ọba òdòdó. Nípa tí ó rí ọba. Woo!
ayérayé bá mi lẹ́sùn lọ. bàbá mi bá mi lẹ́sùn lọ. ayérayé bá mi lẹ́sùn lọ. ó dúpẹ́ pé dá mi lọkùnrin. You are the reason why I am standing Jehovah, the Most High God. You are the reason why I am singing Jehovah, the Most High God. Jehovah, Jehovah, the Most High God. Jehovah. ọmọ kan bí bàbá rẹ̀ léèrè ó ní báwo lọ́lọ́run ṣe tó bàbá rẹ̀ ní gbogbo pléènì tí ń lọ lókè o ó ní bí ọlọ́run ṣe tó nìyẹn ó ní very small bàbá rẹ̀ bá gbé lọ sí airport lẹ́kọ̀ọ́ ó rí arábàmbí lẹ̀ ó ní tó rí plane tó fi ọjọ́ òní ó ní so God is very big bọ́ọ̀ bá ti súnmọ́ ọlọ́run sí bẹ́ẹ̀ ló ṣe máa tóbi tó lójú ẹ̀ ọlọ́run tó tóbi. ọlọ́run bá ọlọ́run tó tóbi. Authority locate you. Má jẹ̀mú tó gbé ọmọ. Come on, swallow you. Bó o bá sàmì. If you ever be so. Tó ayé rẹ̀ lẹ̀ láàárọ̀. Agbára tó gbé ọmọ. Power swallow you. Ó tó ayé rẹ̀ lẹ̀ láàárọ̀. Why throw up your life this morning? Pásọ yá lára mi. Pásọ sí lọ́rùn mi. Aṣọ tó ti wọ̀ mí kọ́ lóòrùn mi. Ọ̀dà mi ló tó wọ̀ mí wá bá mi bọ̀. Pásọ yá lára mi. Pásọ sí lọ́rùn mi. Aṣọ tó ti wọ̀ mí kọ́ lóòrùn mi. Ọ̀dà mi ló tó wọ̀ mí wá bá mi bọ̀. Ẹsẹ̀ yẹn lẹ̀. Bàbá ni ó ní láti bá sọ̀gbọ̀n. Bàbá ni ó ní láti bá sọ̀gbọ̀n.
Now what you buy? Stretch out this way. Call upon the name of Jesus. Be audible. Tí ẹ bá ti pè débi tí agbára rẹ dé. Where you are. Níbo ni ayé gbé mi pamọ́ sí? Where did you hide me? Olúwa gbé mi jáde láàárọ̀. Oh, take me out this morning. Jẹ́ kí ariwo èèyàn lọ sókè. Let your voice be audible. Wàá mọ̀ tẹnu mọ́. Keep on saying it. Bó ni wọ́n gbé mi pamọ́ sí? Wherever be kept. Olúwa gbé mi jáde. Oh, Lord, take me out. Ẹ̀mí mímọ́. Níbo la ẹgbẹ́ mi kàmọ́ fún? Òun náà gbọ́dọ̀ jáde láàárọ̀. Ẹgbẹ́ mi jáde. Òun náà gbọ́dọ̀ jáde. Èmi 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 jáde. Èmi
Maybe you don't know that you are king. Joakine You are king. àti Efumerodi. And every miracle. Ó lò 37 years nínú ẹ̀wọ̀n. He spent 37 years in the prison. Àtìmọ́lé ọba. The prison of the king. Àtìmọ́lé ọba. The prison of the king. Odidi ọba wà lẹ́wọ̀n for 37 A years. whole king was in prison for 37 Ọjọ́ years. jáde. When he came out, Wọ́n ṣe nǹkan méje nínú ayé rẹ̀. 7 things were performed in his life. Wọ́n fi jẹ olórí gbogbo àwọn ènìyàn. They made him the leader of the entire people. Ó gbé ọwọ́ sókè. Let somebody raise up his hand. Ẹ pariwo ẹ tún àdúrà Shout yẹn. out and repeat the prayer. Ẹ̀mí mímọ́ gbé mi jáde láàárọ̀. Holy Spirit, take me out this morning. Ní ìpàdínlógójì. Jákínì ọba Júdà ní oṣù kejìlá. Oṣù Efiremodo Efimorodaki ọba. Efumerodi ní kan pè wá Abẹ́ẹ̀lì. Ta ọdún kejì ìjọba rẹ̀ sílẹ̀wọ̀n. Ó pé orí Joakini ọba Júdà sókè. Ó méje ló ṣe fún. Ó mú jáde. Ẹ gbé ọwọ́ yé sókè. Raise up your hand. Pariwo. Shout aloud. Níbo ni wọ́n gbé iṣẹ́ mi sí? Where did I put my business? Sọ ni wọ́n gbé ayé mi sí? Where did I have a life? Gbé mi jáde. So about a famous singer here in Ibadan. The person is well known here in Ibadan. I won't mention his name. Wọ́n ní àìsàn ojú cataract. He had cataract issue. Wọ́n dẹ̀ fẹ́ fi He was to be operated and it cost Wọ́n gbé 60,000. wọn lọ sí Amútajérò ní Amúlùdùn ní They took ìgbà it to mẹ́rin. Amuludu 4 times.
wọ́n gbé wọn lọ sí BSc ní ìgbà He márùn-ún. was taken to prayer 5 times. láti mọ orílẹ̀-èdè Nàìjíríà kan wá 60,000. To buy the citizens of this country to contribute 6,000 for him. No. bàbá yẹn jẹ owó ilé oṣù mẹ́fà ní ọ̀rẹ́ méjì tó fi kú sínú yàrá The kan. man was owing 6 months rent in Aromija and he died. olórin tí gbogbo ayé mọ̀ ni. A popular musician. ṣùgbọ́n lọ́jọ́ tó kú tán fẹ́ sìnkú But ẹ̀. the day he died, they wanted to bury him. bàbá Akínyadé bàbá lọ́lọ́ Júdà wà níbi òkú And ẹ̀. the candidate was there. Ayéfẹ́lẹ́ wà ń bẹ̀. Ayefele was there. wọ́n ní à ń gbọ́ pọ́n fẹ́ náwó lòótọ́ ṣùgbọ́n àmọ́ They said though they heard about it, but ọ̀dà they wa ni didn't wọ́n. know. so Jọgọ center ni wọ́n ti ṣe ìnáwó òkú ẹ̀. His burial ceremony took place at Jogos náírà Center. màálù. The podcast. má gbàgbé o. Don't forget. 60,000 wọ́n wà tí o. It was 60,000 I couldn't find. wà lọ jẹ mí lówó ilé oṣù mẹ́fà. That's the níbi way ó ti it's ṣe supposed to wéèkì pínlẹ̀ nìkan ti bọ nílẹ̀ ilé. During his wedding, he had to pé go to èèyàn the ní. ẹ gbé owó sókè sá. Raise your hand, sir. máa kó iṣẹ́ rẹ mọ́. Put your business there. rẹ mọ́. Put your children there. gbé ọmọ mi jáde. Take care of your children. nínú àhámọ́. From the country. gbé iṣẹ́ mi jáde. nínú àhámọ́. bí ayé mi jáde. nínú àhámọ́. gbé ìyàwó mi jáde. nínú àhámọ́. Repeat the prayer one more time. àṣẹni kò lò báyìí. Use the authority now. ó fi máa sọ ni pé This mo is jáde. I am out. nínú àhámọ́. In the country. iṣẹ́ mi jáde. My work is out. ọmọ mi My jáde. children are out. ìyá My wife is out. ọmọ mi jáde. My help is out. láàárọ̀ yìí. This morning. mo jáde. I am out. ẹ má bínú. mẹ́rin ló kù. Ìtìmọ̀ pọ̀. ẹ sà. Sir. bí ẹ ti máa sọ ìwọ ìrànlọ́wọ́ mi nínú àhámọ́ ayé. My help in the evil country. ọ̀ya jáde wá. Comfort. ilé ọ̀bọ̀ wá. Comfort. Dáfídì David. ọwọ́ Sámúẹ́lì lọ. He went to look for someone. wọ́n ní Sámúẹ́lì ti kú. He was told he's dead. ọlọ́ọ̀lù kan bọ́yá wọ́n bọ̀ o. He went to spend the feeding. They were ọwọ́ feeding. kú òkè lọ. He was ascending to the hill. ọ̀gá bolẹ̀ ń He lọ. said, Master, where are you going? ó ní màá gbójú mi sórí òkè. He said, I will look up. ìrànlọ́wọ́ mi ò ti wá Where is my báyìí. help? gbogbo àwọn tó yẹ kọ́ ìrànlọ́wọ́ láyé ti pa. Those that are supposed to be a help to you, they've killed them. àti àwọn kan bẹ tí Olúwa bíldì fún. There are some people that God built because of them. mẹ́fà ní bẹ lọ́wọ́ wọn. They have 6 fingers. ìka mẹ́fà lọ́wọ́ báyìí. They have 6 fingers ìka and 2. mẹ́fà lẹ́sẹ̀. 6 in the leg. bíbélì pé a dá wọn nítorí Dáfídì. They were created because of David. ṣùgbọ́n bíbélì pé ní ọjọ́ The kan. Bible said one day, ọkùnrin 555,000. 550,000, 622 people. 622 people wọ́n dìde láti ràn lọ́wọ́. were arose to be a help to you. nígbà wọ́n fẹ́ ràn lọ́wọ́. What wanted to help him? bíbélì wípé The Bible says, ogun rẹ̀ dàbí ogun his Ọlọ́run. horse was synonymous with that of God. ibi ẹ bá ti rí ọkùnrin 555,000. He received 55,000 men. àwọn 25,000. 25,000. àwọn ní chartered accountant tó wà nídìí owó The Sọ́ọ̀lù. church account, the monetary ọjọ́ kan finance. ṣoṣo ni wọ́n gbé gbogbo owó Sọ́ọ̀lù tẹ̀lé Dáfídì lẹ́yìn. One day they took away everybody of Saul and they took wọ́n wá ní David. ìdílé Dáfídì ń lọ sókè. He said the family of David was ascending. wálẹ̀. And Saul's family they are orí ìrànwọ́ displacing. ti kúrò lára Sọ́ọ̀lù. wọ́n bi Dáfídì pé báwo ni ọ̀gá. How is that? ó ní Olúwa ń bẹ He pẹ̀lú said the mi. Lord is with me. àti àwọn tí ń ràn And mí those who lọ́wọ́. are helping me. ta ni ń ràn wọ́n lọ́wọ́. Who is helping you? ẹ gbọ́wọ́ sókè sí. Raise your hands, sir. bí n tí mò ń sọ bá nítumọ̀. If you have to understand what I'm saying to you, ẹ ké shout.
ìrànlọ́wọ́ mi nínú àmọ́ ayé jáde wá. ọwọ́ ọ̀tún. Raise up your right hand. bí ẹ ti máa sọ ẹ bá ti pe orúkọ After Jésù. calling the name of Jesus. ẹ pe iná ẹ̀mí mímọ́. Call upon Holy Ghost fire. ilẹ̀kùn tí wọ́n ti mọ iṣẹ́ mi tó fi dúró sójú kan. The door that is shut against the road that made it be stagnant. ilẹ̀kùn tí wọ́n ti mọ ayé mi tó The fi door that is dúró. shut against the road that stopped me. iná já. Fire break into pieces. kíni kọjá. Fire should break it. the Bible say our God is a consuming fire. Ọlọ́run wa iná jóni ọ́ni. Oh my God. wà ọwọ́ yẹn wà á máa pèpè iná ẹ̀mí Say mímọ́. Holy Ghost fire. ilẹ̀kùn tí ayé tì. Every door that is in street. ẹ̀mí fi dúró. Ọ̀nà àbílẹ̀ to be stagnant. ilẹ̀kùn tí wọ́n tì. The door that is closed. ayé mi fi dúró. Ọ̀nà to be stopped. ayé ọmọ fi dúró. Ọ̀nà tí wọ́n to be stopped. ayé fi dúró. Let's override you. iná já. Break it. your work is your life. Man, if God is not praying, you should pray. What failure is a life failure. Iṣẹ́ tó kùnà, ayé tó kùnà. Bí iṣẹ́ ènìyàn bá ti kùnà. Once you pray, the person's life has failed. Bí Ọlọ́run bá fẹ́ súre fún yẹn, iṣẹ́ ènìyàn ni ó súre If fún. God should bless someone, he bless his work. Iṣẹ́ tó ń generate owó tẹ́lẹ̀ bí ọba ti mówó wọlé mọ́, ó ti kùnà. The business that was generating money before, when it is not doing that, it has failed. Ẹ̀jẹ̀ nìkan ó bínú sàmì. Why is somebody saying no with an alliance? Gbogbo ilẹ̀kùn ayérayé. Every everlasting door. Tí wọ́n ti mọ iṣẹ́ rẹ̀. And shut against the door. Bí Ọlọ́run àwọn I àkókò. pray God of the person. Ó fi iná jà láàárọ̀. Amen. Ọlọ́run ọ̀rọ̀ ní kẹ́ẹ̀pẹ́. Call upon God of word. Gbólóhùn wo ló gbé iṣẹ́ mi mì? Who is the best swallow my business? Kọ iṣẹ́ mi lẹ̀. Throw it on. Ọ̀rọ̀ tó gbé iṣẹ́ mi mì. It is what I swallow my word. Obìnrin yẹn ń bá mi sọ̀rọ̀ ńgbà tí mo lọ rí lórí ohun àtọkọ ẹ̀. The one was discussing, I went to see her husband Ní àdúgbò tó ń pè ní Ebeneseri. at Ebenezer. Ó ní kèsè pé bóyá ó ní mo kàn sọ fún ni pé kò ní dáa fún. She said, I just told him that I shall not be well with him. Ó ní mo kàn gbé iṣẹ́ rẹ̀ mì. And I swallow his business. Bàbá yẹn bú sẹ́kún. The man started weeping. Ẹni tí ẹ di kọ́ńpìnì ńlá tó ti ń gun mọ́tò tó dáa. He that was heading a mic company, I was riding a good car. Ọwọ́ ń dá ayé gbé. Bàbá yẹn tó ra mọ́tò kó wọ́n máa fi ṣe kabúkabú ní olódó sí géètì. The man bought a Tọ́ba car ti for ní commercial ìlànà mọ́tò purpose. máa gbóná ẹ́ńjì ó gbóná. Wọ́n ti gbó mọ́tò mọ́jú. Mo wà ní programu wọ́n pè mí kan ní sẹ̀mí bíọ́ There's a nígbàdàn. place called Mo wà Select. programu. I wanted to talk about rí mi. Ó ń sunkún lórí He was weeping on the altar. 52 years.
kí ni pa yín lẹ́kún. Why are you crying? ó ní mọ́mì ni. He said it's his kí ni mom. mọ́mì ṣe. wọ́n ní wọ́n ní ẹnìkan bọ̀ wá rí yín ní. He said somebody is coming to see you. gbọ́dọ̀ gbàdúrà You fún must not ọ̀sẹ̀ pray mi. for that person. ó ní gbàtẹ́ nìyẹn dé ló bá rojọ́ pé iṣẹ́ dàrú. Why the person said that his business is not more ó ní profitable? mo ní ọlọ́run ó jẹ́rìí I ara. said God will manifest ẹ máa lọ. himself. God ó will ní gbàtẹ́ náà manifest. ni wàá bá mi pé Mommy came to me. aláìgbọràn ọmọ nìyí. You are a disobedient child. kí ni mo wí fún yín. What did I ó ní tell ẹ you? gbàdúrà fún. I told us to ó pray ní for àwọn him. ní mi ò gbàdúrà bọ́ lọ́wọ́ I jẹ́rìí didn't pray. I ara. said this God will ó prove ní kí himself. lọ́wọ́ jẹ́rìí He ara. said, tell me why you want God to prove himself. mọ́mì sì tú èrò tí wọ́n ró mọ́ yà. Mom, when you want that, I said lọ́wọ́ again. ojú ara. wọ́n She ti deep tẹ̀ into your private part. wọ́n ní tó bá jẹ́ pé ojú ara lọ gbà wáyé. He just came to the truth. pé náà wáyé wá jẹ́ mi. I hereby surrender your destiny. ta tún ọbí lókun. Unless pray for you to go back to your mother's womb and she'll give birth to you again. bàbá yẹn láwọn ẹlẹ́kẹ́ ni. He said, what do you mean? ìpè láti ìmágbọ̀nrín. àtàwọn ìságbọ̀nrín àti èèyàn ni wọ́n. atẹ́gùn ká chọ́ọ̀chì lọ́jọ́ kẹta. Quickly, the reproach of his mẹ́ta ni wọ́n ní church. méjì nọ́ọ̀kì sórí Two of his ìdúró. garden knocked. ọ̀kan jóná ní sanyo. And one was consumed at Sonyo. wọ́n wá di ẹsẹ̀ ọ̀tún mi mú. He head onto my right leg. ẹ pariwo sá. Shut up, sir. jẹ́ kí ó le. ẹni tó ò lè dámú. He that is cannot overcome. tó dá o dúró. Will stop you. ọlọ́run àjùlọ. The supremacy. ó kọlù wọn láàárọ̀. nínú ìbàdàn bí ní ọdún bíi méjì bọ́ lọ ṣe program. Even about 2 years ago, I went to anchor a program on somewhere ọdún 2018. in the year 2018. bàbá yẹn láwọn èrò ọ̀wà lónìí. The man said people are not more ó tún today. débẹ̀ lọ́jọ́ kejì. The following day, wọ́n ní ọjà àwọn èrò ọ̀wà ni. he said people did not come. wọ́n wá ní kán wá mo ní kán fún mi láàyè. I say, mo ní mo fẹ́ rí I hàn. want to see him. mo ní iṣẹ́ ìrànṣẹ́ yín I said, ministerial work. wọ́n ti dàánù. They turn it away. ẹ pé mọ́mì wá. Tell mommy to àwa come. àjọ jókòó. We sat. mọ́mì kí ló ṣẹlẹ̀. Mommy, what happened? bàbá yẹn ní kí n jó wọn sọ The àlá. man said, I should let you àwọn tell pọn omi tó kúnnú dúrọ́ọ̀mù. that he fetched a water inside a drum. àwọn rí ìyàwó àwọn tọ́ta odidi dúrọ́ọ̀mù ń pa omi sí dànù. He saw his wife and he turned away the water that was inside the drum. àwọn tó wà bí gbọ́ bí wọ́n ti sọ ìtàn ayé ara àwọn. People that were here, they heard when he was talking about his. àwọn ra mọ́tò Camry 1.2 He million. bought a Camry of 1.2 million. àwọn rí i pé àwọn lálàá pé wọ́n jí gbé lọ. He turned that it was àwọn stolen. náà kò yí àwọn lọ pé He wọ́n went to 20,000. to spend 100,000. àwọn pín tọrọ lọ́wọ́ ara wọn He pé gave it out in his sọ́mọ́ bá jí mọ́tò For his kind of àwọn stolen. gbé mọ́tò délé padà. He took it back home. lẹ́nìkan tó pe àwọn pé mọ́tò Somebody tẹ́ra o that they cannot wọ́n máa jí gbé lọ. To be stolen very soon. àwọn wá lu mọ́tò yẹn tà bóyá 500,000 àbí He sold it 600,000. probably 500,000 ẹni so. wo lẹ wà ní Tuesday program. How many of you are there during Tuesday program? ẹni yẹn wá transfer owó sàkántì The man took some money to his account. ẹnìkan wá pe àwọn láti Somebody báńkì called pé, him from the bank. àwọn upgrade kankan níbi We àwọn are upgrading the system of a bank. àká nọmba yín ẹ. Let us have the digit of ẹ̀ẹ́dẹ̀ your tó gbé nọmba yín account. láti bá yín ṣe. For us to rectify ẹ̀ẹ́dẹ̀ it. lọ fa. The wọ́n jí person mọ́tò lọ back àbọ̀ of his padà jí money. mọ́tò lọ. wọ́n wá ní mọ́mì kí ló dé. He said, Mommy, what happened? mọ́mì ní Mommy said, ìmọ̀ pé bí ó ṣe rí nù tí mo fi ṣe. I did not know this would be the repercussion of what I did. mo ní kí lẹ fẹ́ ṣe I báyìí. said, what do you want to do now? wọ́n ní àṣẹ bẹ́ẹ̀. He said, we are not the type that accept apology. oró wa dàbí oró paramọ́lẹ̀ ni. That venom is the type of the mentioned snake. àgbàlagbà wòlíì bàbá bú sẹ́kún. An elderly man of God started crying. ẹni tí ọ̀la àánú ẹ̀. He that is merciless to you. tó láti bọ́ ja ọ̀bọ. That's all to you. I pray Jesus. ọlọ́run máa kọlù wá. 80% àwọn tó yí ọká ló dúró láti rẹ́yìn ẹ̀. 80% of those that divorce and they want to stand down. tó kù wọ́n ń wò ọ́ nínú àwọn fẹ́ obi tó bá 20% they want to see your result. torí bá a ṣe dá ayé nìyẹn. Because that is the scope of life. ẹni ọwọ́ yẹn padà. Stretch it out. ẹ jẹ́ n súre fún yín torí Let ọ̀rọ̀ me ti lọ. bless you because the time is fast spent. a lọ bọ́ sí lọ́wọ́. Màmá tó dá o dúró. Deliberately stop you. bọ́ ọ bá sàmì. What am I to say? ọlọ́run kò kọlù wọn láàárọ̀. ìmọ̀ àtàbàrù àmà ọ̀tá ọ̀láàánú. Enemies are merciless. ẹnìkan kọ́ ilé dókè ó sì parí ilé. Somebody Wọ́n parí from bọ́ọ̀sì this building. kọ́tà. People cross Wọ́n like sì finish fi everything. lọ́wọ́. ó sì ní tírélà 30. It was having 8 trailers. tó kó wá láti Brand new one that imported from tírélà abroad. 30 dẹ̀rùn. Very trailer. ó sì gba 2 million ní báńkì òfin rìpíà tírélà. We obtained our 2 million to repair those 2 trailers. million ò rìpíà ẹyọ kan. And 2 million to repair one. ilé rẹ̀ ilẹ̀ tó ní tọ́já 25,000 And block kò sí. The land that is unfolded to serve a block on. nídìí ìsìn ó Up ti to now. lè dúró. He is a collateral. ilẹ̀ nítorí 2 million àti 25,000 block. The bank took up his land because of the money he borrowed. every month ilẹ̀ jẹ́ máa wá kán látòkè wá sísàlẹ̀.
ọba lọbẹ ní Èkó. I went in Lagos. Ọlọ́run ní kí n wò. ẹ̀gbọ́n rẹ̀ tí ń bá mójú tó lé náà lọ padà sí báyìí. His brother has taken up his side to make it possible. sọ̀rọ̀ tẹ́ gbẹ̀gbẹ̀dé ẹgbẹ́ náà mọ̀ pé bí ó ṣe rí nù. The man said, "You know this one we talk to." náà tẹ́ pọ̀jù wò ó ní mo ní ó fún mi ní 1 million. Say, ó fún mi ní 500,000. He gave him 500,000. I said, "If she pays what is called affliction." ẹni máa mọ̀. Who can deliberately tó dá ayé rẹ dúró. I got to stagnated. bó o bá sàmì. Ọlọ́run kò kọlù wọn náà. Amen. láti sọ ẹni mo fi máa tẹ máa gbára pé. That is why I do take the wọ́n á di power. alágbára nínú Ọlọ́run. You must be empowered in the Lord. wọ́n gbọ́. Listen. ohun tó yẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́ tí wọ́n ti gbà lọ. What should you have received for the taking away? alẹ́ ni ó sàmì. ó yẹ gbọ́ padà láàárọ̀. Amen. ire rẹ tí ọ̀tá gbà lọ. Yes, the enemy are taken away. mo bẹ̀ Olódùmarè. tó o bá sàmì. lọ ire rẹ padà. Amen. ibi ọ̀gádé tí wọ́n ti já ọ bọ́. Yeah, that's a painful. àṣẹ jáde sí ọ. ó yẹ dìde padà. Amen. mo mẹ́nìkan lọ bẹ̀ pásítọ̀ rẹ̀ ó lóun ti ṣépè náà. I took someone to beg his pastor. He said he has already cursed him, ẹ ṣépè ó ní òtẹ́ni ó lè yí padà. and nobody can turn those curses away. ọkùnrin bàbá kan tó rí mi níbí. A man was. níjọ́ wo mo ní ẹ ra bàtà yẹn mo lọ fún pásítọ̀ yín. I said, buy shoe and give to your pastor. ọ̀rẹ́ ìpọ́nmọ́ yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. It seems you were there. wọ́n wà bẹ́ẹ̀. ó ní kí n mú wá fún yín mo ní ẹ mẹ́mu wá fún yín o. I should bring it ẹ to mo lọ bá you. pásítọ̀ yín. Take it to your pastor. mo ní tẹ́ bá ti wá àrà kẹ́ wá fún mi ní feedback. When you are through with that, come and see me. wọ́n wá àrà bàtà fún pásítọ̀. He gave his pastor ọ̀rọ̀ the ọ̀sẹ̀ shoe. méjì ní òkè ṣe tó ti pẹ́. 2 weeks ago. pásítọ̀ wa ní His pastor said, ọ̀rà bàtà wa. wow, what a shoe that he tó bought. bá di ìparí oṣù kẹsàn-án By the end of the kọ́ ọ̀rà àdá buy cutlass àti fáìlì wa kí n bọ́ lànà tí mo dí mọ́. and a fight for me so that I will pave the way that I blocked against you. ṣé bí ọmọ ìwà ń bẹ̀ He was there. àtìgbà tí bàbá tó mẹ́fì wà pé wọ́n ní tó bá di ìparí oṣù kẹsàn-án kí n ra When he àdá. told me that by the end of ó the nígbà month tó I should fọwọ́ buy pé it. ra fáìlì sí o. He said, make sure file is there kí n bọ́ lànà tí mo dí mọ́. for me to make a way for you. ayé ilé ìta wà ní. This is how we're living. náwó ọ̀tún sókè. Raise your right hand. ohun tí wọ́n fi májẹ̀mú gbà lọ́lọ́ rẹ̀. ta ló sàmì. wọ́n yẹ gbọ́ padà lónìí. ohun tí wọ́n lu àṣẹ gbà lọ. ọlọ́run àwọn àpò. ó dá padà fún ọ. ọ̀sẹ̀ yìí wọ́n máa rí àánú gbà. ọ̀sẹ̀ yìí wọ́n máa rí àánú gbà. ọ̀sẹ̀ yìí wọ́n máa rí àánú gbà. àánú la ọ̀nà fún ọ. ètò fún olùkọ́ olúwa. hallelujah. wọ́n àwọn ọ̀rẹ́ jáde fún àyè. Bring it to everybody's prayer. gbogbo ènìyàn mú nǹkan gidi jáde lọ́wọ́ ẹ̀. Everybody bring us something worthwhile from the ẹ̀yin package. tí ẹ̀ ń bẹ ní online You that are online. tó ń retí nǹkan kan I expected something tó yẹ kó ti tẹ̀ ọ́ lọ́wọ́ ṣùgbọ́n tó ní ìdíwọ́. that you should have received or have an interest. wá nǹkan kankan Look for something good. fi mú àwọn ìrànlọ́wọ́ yẹn lọ́sẹ̀. Use it to catch up with those other ones. ọ̀rọ̀ gbọ́ Believe in God. gbàgbọ́ nínú májẹ̀mú ẹni tó Believe in pè His é. covenant. wà á ní ẹ̀rí lórí ẹ̀ lọ́sẹ̀. Testimony shall be yours as touching it this week. ẹ nà sókè. Raise it up. mo súre fún ọ. I bless you. ibi nira láti rí ìrànlọ́wọ́ gbà It tẹ́lẹ̀. was difficult for you to receive that before. àṣẹ jáde ọjà gba ìrànlọ́wọ́ lọ́sẹ̀. gba ìrànlọ́wọ́. gba ìrànlọ́wọ́. gba ìrànlọ́wọ́. gba ìrànlọ́wọ́. gba ìrànlọ́wọ́. àdúrà rẹ gbà. àdúrà rẹ gbà. Jésù Olúwa wá. Amen. Amen. Lórúkọ Jésù. ọ̀yà ọ̀yà ọ̀yà. Make it snappy. Mo ń gòkè lọ síbi ayọ̀ mi. Ogun ayé ẹ wá bìgbà. Mo ń gòkè lọ síbi ayọ̀ mi. Alágbára láyé ó yá ẹ lọ gbẹgẹ. Mo ń gòkè lọ síbi ayọ̀ mi. Ogun ayé ẹ wá bìgbà.
olódùmarè. Put your hands together for Almighty God. ẹ pàtẹ́wọ́ yẹn jù bẹ́ẹ̀ lọ. Give him your best. ẹ má bínú ẹ̀yin akọrin. Don't be annoyed choir. whether devil like it or not. Bóyá ìṣòfin àbúkọ. this month of August will favour you in the name of Jesus. Oṣù August yìí á sàn fún ọkùnrin lórúkọ Jésù. mo kí gbogbo ẹ̀yin ọmọ ọlọ́run pátápátá. I appreciate every time of mo God. kí ẹ̀yin tẹ́ ń tún ilé ọlọ́run yìí sí. This is still taking care of God's mo kí ẹ̀yin sanctuary. akọrin ẹ̀yin ọ̀sà You choir ẹ̀yin ushers, drama members, interpreter interpreters, ẹ̀yin ìránṣẹ́ ọlọ́run. witnesses of God. èmi mo kéré jù ní orí pẹpẹ. I am the least, the author. I'm 18 years. a máa sanra ń lé wa fún òsì sanra yẹn lè rí lára mi. pàtàkì bá máa tó bíi 30 years. By the time I clock 30 years. máa ti dàgbà tó bíi interpreter mi. ẹ pàtẹ́wọ́ fọlọ́n dáadáa. Celebrate God with your hands The very well. Bible say in the presence of God there is fullness of joy. Bíbélì wípé níwájú Ọlọ́run ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà. o ní rí ìbànújẹ́. Sorrow won't be your portion. ẹ̀yin sanitation ẹ̀ dìde dúró kó Sanitation fẹ́ rí gbogbo department, be yín. on your feet. I want to see Ẹ dé lórí ẹsẹ̀ all. yín. Be on your feet. àwọn tí ń gbá ilẹ̀ ilé ọlọ́run níbi. Those that are sweeping God's out. ẹ ṣe nǹkan kan kan tó bà mí lẹ́rù ni You did something that got me scared. tó dẹ̀ challenge mi púpọ̀. And it challenged me a lot. tani jẹ́ Jẹ̀lílà àtúrọ̀ ọmọ kẹ́ Who is Jalila Atramoke here? nínú yín Out of you. ẹ máa jáde bọ̀ wá. Comfort. wọ́n ní télọ̀ ni wọ́n. She's the tailor. wọ́n ní ṣùgbọ́n o lè gbé màsín wọn lọ. But her machine was stolen. àwọn ẹgbẹ́ yẹn wá dá owó láti ra màsín fún padà. And the unit contributed money to buy machine for her. pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ ọlọ́run tí wọ́n sọpọ́ọ̀tì wọn. With the help of children of God that supported them. gbé màsín yẹn fún wọn. Give it to her. ta ni ní àárín yín tí ń jẹ́ Bọ́sẹ̀dé. Who is called Bosede? God bless you. Ọlọ́run abùkún yín. o lè ní àtàrà ò ní já o. Amen. wọ́n wá bá mi pé màmá yìí ń ta ẹja. People came to me that she's Abi? selling fish. pé ṣùgbọ́n wọn à rí owó tẹja mọ́. But she has no capital. wọ́n wá fún mi lówó wọn ní kí n fún wa. I was given money to give her. èmi náà wá fi eléyìí sí. And I added this to it. ẹ̀rí ànúgbà. Amen. ẹ̀yin wọlé wa ń bí tiẹ̀ ní báíbù. How many of you are here and you have no Bible? ẹ̀yin gbogbo ìjọ ní òní má wọrí káwọ́ lọlẹ̀. Don't worry, hands down. go and buy bible. Lọ ra Bíbélì. ẹ pàtẹ́wọ́ fọlọ́n. Celebrate God with your hands. gbogbo àwọn ọmọ tí mo fi sí ẹnu ọ̀kọ́sẹ́ tí mi ò tí ì ra irinṣẹ́ fún ni màá I rà should get fún. the ground hand well. Make sure I buy the required man for them. àfi ọmọ ilé yìí tí mo fi bẹ̀ tí ọ̀lọ́ nìkan ni mi ò ní rà fún. I excluded the one that said she be going there and is not. ó yẹ kí n ra irinṣẹ́ tiẹ̀ báyìí I should have bought his own. ṣùgbọ́n torí pé kò lọ ibi iṣẹ́ tí mo fi sí. But because he has not been going there, ó gbà láti máa káàkiri àdúgbò ju kọ́kọ́ sẹ́ lọ. it pleased him to be wandering about and to go to where he's supposed to learn what kò hard tí work. ì mọ àwọn nǹkan tó ń ṣe nìyẹn. He is here to know what he's doing. ọ̀ǹtí tí ọba máa tó ń ṣe Until you know what you're doing, kó o tó lè achieve tó o fẹ́ achieve. that's when you'll be able to achieve your bó target. bá jẹ́ pé bó ṣe wà lẹ́nu ẹ̀kọ́ tó yẹ kó ti serious ni. Having been serious about bí it, machine mẹ́ta ló yẹ kí n rà fún I'm báyìí. supposed to buy 3 machines for him. kí n dẹ̀ gba ṣọ́ọ̀bù fún. And I should get him a shop. ṣùgbọ́n But ó gbà láti máa wá àwọn tọ́ọ̀gì kíkọ́ máa fi rí mbẹ̀. it pleased him to be looking for tout and ṣùgbọ́n àwọn he obìnrin méjì tó kù and the minute is, máa gbé irinṣẹ́ yín fún yín. I will give you your mansion. bóyá next week Probably next àbí upper week. or per week. máa yanjú yẹn. I will solve that. hallelujah dada. A thunderous hallelujah. ẹ pàtẹ́wọ́ fọlọ́run. Celebrate God with your hands. ní iwájú ọlọ́run ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ In wa. the praise of God, there is fullness of joy. ipa ni wọ́n ń pè ní ilé ayé. The scope of life is all about making an impact. màmá tí mo fún ọmọ rẹ̀ ní scholarship yẹn. The woman that gave her son a scholarship tí school bá ti wọlé wá gba owó And ilé ìwé school- ọmọ yẹn o. come to me to collect the school fees of that time. so wá gbowó lé obìnrin tí mo ní ọkọ rẹ̀ kú àti ọmọ mẹ́rin. The woman that said she lost her husband but she's wá still gbowó for ilé children. ìwé ọmọ rẹ̀ o. Come and collect the school fees.
ohun tí à ń pè ní ìrìn àjò Christianity ní ipa. The journey of Christianity is all about impact. nígbà tí ìrìn àjò Christianity life yìí bẹ̀rẹ̀. When Christianity started, a máa ń rí ìfẹ́ pípé. you used to see perfect love. ṣùgbọ́n níbi tí a bá dé lónìí. But where we are these days, pásítọ̀ máa kó mọ́tò 10 jọ. pastor, we having 10 cars, ibi ó sì máa pọ̀ ọmọ àjọ. and his church member, they will be staffed. pásítọ̀ ọmọ kọjá títì yóò sì pàdé ọmọ àjọ onìkan níbẹ̀ nínú mọ́tò. going on his yóò street. sì kọ̀ láti gbé yóò sì juwọ́ sí. He will just wave and say, he will refuse to give him a ride torí a change ẹ̀ mọ́ra wa lọ́wọ́. because we've changed everything. adá branch wà kan lẹ̀. A branch of this ìṣẹ̀lẹ̀ church kan was ṣẹlẹ̀ established. jọ́ta lọ́bẹ̀. And according to when we went there, ẹnìkan wá sọ̀rọ̀ pé ẹja lọ ọmọdé so náà kó. let's go. I said, what do you mean? níbi tá a jọ wà rí. We have to be here. a lọ bí kankan. We have nowhere going. ìfẹ́ Love, ìfẹ́. love. ẹnìkan fẹ́ fún mi lówó ní last week tá à ń pè tí mo pe ìpè pé àwọn tó fẹ́ dọ́rẹ̀. Somebody wanted to give money last week. When I said people ó should ní give money, dáàdi ti fọwọ́ kan owó àwọn èèyàn púpọ̀. he said, Daddy, I've taught so many people. ọkàn náà owó yẹn báyìí ni. And he acted this way. He ọkàn sọ sí mi lọ́ọ̀kan báyìí. threw the money to me. My mo bá father. mú. I picked it up. gbà tí a parí When we went through, wọ́n wá fẹ́ rí mi. he wanted to see me. mo wá sí báyìí. I acted this way. wọ́n ní dáàdi ẹ̀jọ̀ ẹ kọjú sí He mi. said, Daddy, please face me. wọ́n lẹ́yìn náà sọwọ́ sí mi lọ́ọ̀kan I lẹ́ẹ̀kan. said, but you threw the money to me from afar the other time. nígbà wáyà wọ́n ní dáàdi ẹ gbàdúrà After I orúkọ said, Jésù kọ́ lọ́ọ̀ sórí fún mi. wọ́n ní ẹ gbọ́wọ́lé mi He lórí. said, lay hands on me. wọ́n ní ọwọ́ tẹ̀ lé fọwọ́ kan lẹ́ẹ̀kan tó bá lọ kàn yín lórí wàhálà dé. Then you couldn't touch the other time. If I should Wọ́n ní touch dáàdi you now, ẹ̀jọ̀ torí he said, Ọlọ́run. please, for God's sake. ohun tí olúwa fi pe dáfídì lẹ́ni bí ọkùnrin ni pé The reason why God called David ó a fi man after his ẹ̀mí heart, rẹ̀ lẹ̀ nítorí ẹranko lásán. he surrendered his life because of an animal. mo gbàdúrà fún ọ I pray for you. ò ní sáláyì ní You will never lack. ò ní wá ìrètí ẹ tẹ̀lé ọkàn yẹn bá Where you are. ọlọ́run gba ọpẹ́ wa Amen. ìwọ ní ọ̀rọ̀ ọlọ́run bá wa sọ̀rọ̀ Amen. ògo ni forúkọ rẹ Hallelujah. jésù olúwa wa. Amen. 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 In Jesus' name. kí ni bàbá fi sọ̀rọ̀ ní ìjẹ́jọ́ torí ìṣẹ́jú kékeré ni màá lọ. Remind me the topic of last Sunday sermon. Eh? Just a few minutes today. èmi ọ̀gbọ́n oko dádì wa àbí kílẹ̀ pé mo rò pé ó ní oko dádì wa. I thought you said that. Others yàtọ̀ pé believe. bàbá mi wọ́n ti pínlẹ̀ wọn tán so no cross no crown bí ọba ti sí àgbélébú kò sí adé No cross, no crown. tí ọba ti lè farada ìlà kọjá If you cannot endure ààrẹ your padà tí challenges ọkùn ṣe ní àárọ̀ yìí this morning, mo fẹ́ sọ̀rọ̀ lórí àkórí kan tá à ń pè ní I want to talk about ẹ̀san vengeance. àbí ọlọ́run ẹ̀san God of vengeance. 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 whatever tó ọba ti ń ṣe láyé Whatever you're doing, mo rántí pé ẹ̀san ń bẹ think about vengeance. gbogbo ń tọ́ ọba ti ṣe tí ọba dá Whatever that is done by you mo is rántí bad. pé ẹ̀san ń bẹ Be expecting vengeance. ìyẹn lè jọ́ǹpù kan wọn kì í jọ́ǹpù ẹ̀san Things might be jump, but vengeance can be jump. whatever tó ọba fẹ́ dà láyé Whatever you want to become, gbà pé ẹ̀san sì ń bẹ believe láyé that vengeance exists in this world. gbogbo ọba ọba ti ń jáde tó ń wọlé You're going out and coming in. jẹ́ kí ẹ̀rí ọkàn rẹ̀ ọmọ sọ pé tí mo ṣe ní jáde lọ ọ̀mẹ́ lónìí Let your ẹ̀san conscience wà tell you lórí ẹ̀. that what you did that day, there is vengeance about wọ́n it. dá ilé iṣẹ́ lẹ̀ wọ́n fi ọbẹ̀ wọn jẹbẹ̀rún. They establish a company, you are put as the head. rántí pé Remember that. ẹ̀san ń bẹ. There is vengeance. wọ́n fi inú tán ọ. People trust Wọ́n you, dá wọn kulẹ̀. or you betray them. rántí pé Remember the fact that ẹ̀san ń bẹ. there is vengeance. ènìyàn ló lè sá fún. You can run away from a man. ó lè sá fún ọlọ́run. You have no hiding place when you come to God. kí ló dé. But why? tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ lónìí tí ìyà jẹ wọ́n gbé. That many people they suffered and torí ẹgbẹẹgbẹ̀rún fẹ́ gbẹ̀san lọ́wọ́ ara wọn. because thousands of people want to avenge by ó themselves. sì lè dá ẹ̀san gbà àfi bọ́lọ̀ ń bá gbẹ̀san fún ọ. You cannot do that. It's only God that can avenge on your behalf. ọ̀nà tí ọlọ́run sì fi lè gbàsan fún ọ náà ni pé kó o dúró síwájú ọlọ́run bí èèyàn bá yan And òye. the only way God can is to avenge on your behalf is for you to stand firm in God with your chest. ẹ̀san. Vengeance. wọn ọba gbẹ ẹgbẹ́ àjẹ́. If you are trying to ó that bí group ọmọ ẹnìkejì jẹ́. and you spend people to that ẹ̀san person, ń bẹ. there is vengeance for that. kí nìdí tí ọmọ àjẹ́ kì í fi dìde. Tell me why the children of we they are kí ló unable to dé tí listen. ọmọ wọn máa ń rán mọ́lẹ̀. At the end of the day, their children kí will ló dé tí be ọmọ wọn poor. fọ́ọ̀gù. torí
ẹ̀san bẹ lórí ọmọ àjẹ́. Because there will be vengeance on the children of God. Orí gbogbo ẹ̀jẹ̀ púpọ̀ tí wọ́n ti tálẹ̀. Because of thousands of blood they've A shed, máa ní ẹ̀san nínú. they will have repercussion and vengeance. Ọlọ́run ẹ̀san. God of vengeance. Tọ́ ọ bá wá tọ́jà pé alágbára lòbí tó bí ọ. If Wọ́n ti your rẹ́ parents àwọn are tó pọ̀. They've killed so many Tí wọ́n people wá kú tán. and they die. Tó ní mo gbọ́ mo dúpẹ́ mo ti rẹ́yìn And ẹ̀. you say, oh God, I've slaughtered them. Ọ̀rẹ́yìn o. No. Torí o ò tí ì rẹ́yìn ẹ̀san. Because you are here to conquer vengeance. Ọmọbìnrin kan wá ọmọ. A lady was looking for the fruits of the womb. Pásítọ̀ wọn mo wá rí mi. Our pastor brought her to me. Mo wá ń ṣàlàyé fún pé. I was explaining to him, Jẹ́ ìrí màmá ẹ̀. let me see mother. Ó wá pe màmá ẹ̀ wá. She called her mother. Olúwa ní kí n sọ fún yín pé. God said I should tell you Òun ń gbẹ̀san lára ọmọ yín. that is avenging through your daughter. Ó ní kí lòun ṣe. So what have I done? Olúwa ní ẹsẹ̀ oyún oṣù márùn-ún fẹ́nìkan. God said you help someone to above 5 months Gbẹ̀bí ni pregnancy. yín, ó lágbẹ̀bí lòun lóòótọ́. She said truly I'm enough. Ó lòun nídìí owó ilé. That she was in need of money to Ẹni house. yẹn dẹ̀ gbowó dání pé òun ò fi oyún. And the person said, well, I'm not interested in this Ọlọ́run ní pregnancy. ìránṣẹ́ Ọlọ́run àgbáyé ni. God said the person you kill is an Òun wá international man of máa God. gbẹ̀san lára ọmọ tẹ́ ẹ bí kẹ́ ẹ lè jìyà So rẹ̀. the danger is on your daughter deliberately. Ọmọ yẹn nìkan lóbìnrin tí màmá yẹn bí. And she happens to be the only female of mother. Màmá yẹn wá ṣàlàyé pé She explained it. ó ti bí Ọlọ́run nígbà tó ń ṣe tán. That when she was through with the abortion, she begged Ọwọ́ God. ní ẹ̀san ní ké lórí ọmọ I said, yẹn. well, Ìwọ vengeance ọmọ is bọ́nà ọba difficult. ti jìn yìí láì kó. Àdúrà tó máa gbà ní. Your prayer now will A ti be, kọ́ nínú ọ̀rọ̀ rẹ pé it's written in your word, olúkúlùkù ni ó kú nítorí àìṣedéédéé rẹ̀. everybody will bear his own iniquity. Pé ọ̀rọ̀ Ọlọ́run náà ni kó o lò kó o fi bọ́. Use the word of God to set yourself free. Bọ́n ma fi gbàdúrà yẹn nù. That's how she prayed. Bí ọmọ yẹn ti bọ́ lọ́wọ́ ogun yẹn And tiẹ̀. eventually she was free from the battle. Ó bí ọmọ. And she gave Nígbà birth tí to him. bàbá àbíyè ń bẹ láyé. When that the appeal was alive, Ìránṣẹ́ Ọlọ́run kan lọ rí wọn. a minister going to say, Ẹ gbàdúrà fún mi. please pray for me. Wọ́n ní Olúwa ní má gbàdúrà fún God ọ. told me not to pray for you. Wọ́n ní kí ni reason? He said, why? Pé Olúwa pé bàbá rẹ̀. God said your father Màmá rẹ̀. Your mother. Àjẹ́ni. was a witch. Ó pa ìránṣẹ́ Ọlọ́run kan tí mo rán wáyé kó wá mi She ayé. killed a minister of God that was sent to Ìṣe shame the Olúwa world. wá pè ọ́ láti gbẹ̀san ìyá rẹ̀ lára I, the rẹ̀. Lord, called you to punish you because of your mother's offense. Ọlọ́run ẹ̀san fi agbára rẹ̀ fi ara rẹ̀ hàn. Gbé ara rẹ̀ sókè wo onídàájọ́ ayé. San ẹ̀san fún ọkà gbéraga. Ó wá dìde bàbá lólúwa láwọn ọmọ gbàdúrà fún. When he Ó was wá told dìde. the arrows, Ó ní Olúwa mo dúpẹ́ o. he said, God, I appreciate Ó you. tiẹ̀ ní wọ́n má gbàdúrà fún But mi. the father, he told him not to pray for me. Ikú mẹ́gbà tí ìyá mi ń pààyàn. I did not know when my mother was killing people. Ìwọ náà lọ́dẹ̀ fún ọ̀rọ̀ ẹ pé He said it in your words. kálukú ní òkú nítorí àìṣedéédéé rẹ̀. Everybody will die because of Bá a jẹ́ the pé he, ẹ̀san ìyá mi ọ̀rọ̀ tó ṣe ó yí padà nítorí ó fẹ́ gbẹ̀san. you change your word because of your mother's offense. Ọba ń lọ. And he was about to Ó take sì his rìn leave. déwájú. When he Bàbá ní walked ká lọ out pè it, wá. Daddy said Pé to Olúwa him ní káwọn ó gbàdúrà that fún God padà. told him to pray for him now. Ẹ̀san. Vengeance. Gbogbo ìyà tí ẹlòmíì ń jẹ lónìí. It is also my Ẹ̀san suffering. ìwà búburú tẹ́lòmíì wù ló ń fìyà jẹ. It is as a result of the vengeance of the atrocity they've committed. Ìrìn àjò tí ẹlòmíì rìn tí ayé rẹ̀ The dúró. journeys of people in background is not Ìran stagnating. rẹ̀ lọ dáràn ṣùgbọ́n lẹ̀sìn ké lára He rẹ̀. is really committed atrocity, but it's the one that is paying for it. Gbogbo wa máa jókòó báyìí níwájú Ọlọ́run. We are all sitting in the presence of God. Ohun tí ẹlòmíì ti dá lára láyé tẹ́ ẹ bá gbọ́. The wonder someone performed in this world, Ẹ̀rọ bà yín. you'll be scared. Ọlọ́run ẹ̀san. God of vengeance. Wọ́n bá ní ẹgbẹ́ mèrè. If you are the type of Tó person fi da òbí rẹ̀ láàmú. and you're using it to torment your parents, Ẹ̀san wà. there is vengeance. Tó o bá ní ẹgbẹ́ àjẹ́. If you have a witch Tó power o fi ń da àwọn àdúgbò láàmú. and you're using it to torment your neighborhood, Ẹ̀san wà. there is vengeance for that too. Ènìyàn ló lè jẹ gbé o lè jẹ Ọlọ́run gbé. You can cheat men and go score Oh, people. but Tell me what to they do. will be. If you are a prophet Tó o mọ àwọn èèyàn pa tó o pa gbogbo òlu run. and you know how to slaughter people, Ẹ̀san wà. there is vengeance for that. Ìfihàn orí kọkànlá ẹsẹ̀ kẹrin. Revelation chapter 11 verse 4. Kí ló pè wọ́n? Bá a sọ sínú rẹ̀ kí ló pè wọ́n? wọ̀nyí ni igi òǹrorò méjì ni. Àwọn wo ní ń pè ní igi òróró? Who are those sort of people? Mósè Moses àti Èlàíjà. and Elijah. àti ọ̀pá fìtílà méjì ni. tí ó Kí ló pè wọ́n? Olúwa ayé. Ọ̀pá fìtílà wọ́n ní ìmọ́lẹ̀ ṣùgbọ́n wọ́n rorò. bí ẹnikẹ́ni bá fẹ́ pa wọ́n lára. Bẹ́ẹ̀nikẹ́ni bá fẹ́ pa wọ́n là. iná àti ẹnu wọn jáde. Èlíjà ni yóò ní kí iná ó jó wọn. pa àwọn ọ̀tá wọn rùn. Iná ó jó àwọn ọ̀tá wọn. ẹnikẹ́ni yóò bá sì fẹ́ pa wọ́n lára. báyìí ló yẹ kí a pa á. àwọn ìmọ̀ yìí ló lágbára láti sí òòrùn. Àwọn yìí dá tí ó jò àwọn yìí ló lágbára láti sé ọ̀run pé òjò ò gbọ́dọ̀ rọ̀ ní ọjọ́ àsọtẹ́lẹ̀ wọn. lọ́jọ́ àsọtẹ́lẹ̀ wọn. agbára lórí omi láti sọ wọ́n di ẹ̀jẹ̀. Ìta ló fomi dẹ̀jẹ̀. Who turned water to blood? Mósè
That was Moses. àwọn yìí lágbára lórí omi láti so omi They dẹ̀jẹ̀. have power to turn water to blood. láti fi onírúurú àjàkálẹ̀ àrùn kọlu ayé láti fonírúurú àjàkálẹ̀ àrùn kan láyé nígbà tí wọ́n bá fẹ́. nígbà tó bá ti wù wọ́n. níwọ̀n bá tí wọ́n bá ṣe parí ẹ̀rí wọn. wọ́n wà á padà wáyé wá jìyà gbogbo tó ń ṣe tí yóò ọ̀dà. bá wọn jagun yóò ṣẹ́gun wọn yóò sì pa wọn òkú wọn yóò sì wà ní gbogbo ìlú ńlá nì tí à ń pè ní Sódómù. tó o bá lóo ní ìpè It truly tó your o lè calling. lo ìpè rẹ láti dá àwọn èèyàn lóró. And you are part of using to sting people. ẹ̀san bẹ̀. There is vengeance. ẹ wo gbogbo ìrántí Ọlọ́run tó jẹ pé láti bà àyàn jẹ́ lọ́wọ́ fún. Look at me, sir. àwọn náà kì í dìde. They can never be lifted. ẹni bá ti lè fàyàn bọ́ Whoever ọ́lẹ̀ is found to pull people wọn down, náà ò lè gòkè. they can never escape. torí gbogbo ẹni tí ó gbé gòkè ló ti fà bọ́ Those ọ́lẹ̀. that were sent, he has already pulled them down. ẹ̀san Vengeance. ẹ̀san Vengeance. ẹ̀san Vengeance. ẹ̀san. Vengeance. onídàájọ́ orí kìíní ẹsẹ̀ karùn-ún. Judges chapter bí 3 ẹ verse máa lọ 5. lórí kíákíá. ọmọ Ísírẹ́lì ń ja ogun lọ. Israel will fight the battle. wọ́n wọ ìlú kan tá à ń pè ní ìlú Bẹ́sẹ̀kì. They went to a city called Bishop. wọ́n wá pa gbogbo ìlú yẹn run. They slaughtered them. ọba kan bẹ nílùú yẹn tá à ń pè ní ọba Adoni Bẹ́sẹ̀kì. The king was there as called King Adonibeshek. wọ́n wá mú ọba yẹn láàyè. He was caught alive. Joshua wá ní He just said, àwọn mẹ́sàn-án wá ní ẹgbẹ́ ọwọ́ he rẹ̀ said, cut off his finger àti ẹsẹ̀ rẹ̀ àtàǹpàkò rẹ̀. and his toes. ìgbà tí wọ́n gé tán What they called his Adoni stop. Bẹ́sẹ̀kì wá ní He said, lónìí today, ló mọ̀ pé I know Ọlọ́run ẹ̀san lọ́lọ́run. that God wọ́n is wá God of bẹ̀rẹ̀ pé vengeance. ọ̀gá kí ló dé. He said, why? ó ní ọba 70 He said 70 ló ń kings. gé ìka àtàǹpàkò wọn àti tẹsẹ̀ He wọn. cut off their tongue and ó ní toes. àṣẹ tóun ṣe fún ìyàn láyé ni wọ́n padà ṣe fún náà. It will be done to him too. bọ́ ń bọ̀ wá Abraham. ẹ máa tún máa tàǹpàkò. Do you know the meaning of òjé toe? wo lè rìn débi tí ògo wà. So he will not be able to get to where his glory is. ẹ máa tún máa tọwọ́. Do you know that of òjé tongue? ọwọ́ wọn lè gbari tó tọ́ sí He did wọn. not allow them to get the goodness wọ́n wá that ń is jẹ their right. àlẹ̀rálẹ̀ lábẹ́ tábìlì They ayé. were now eating leftover on his table. ẹnìkan wà bí. Somebody's here. Ọlọ́run máa gbẹ̀san rẹ láàárọ̀. The Lord came to them this morning. Amen. ìlú Bẹ́sẹ̀kì. The city of Bishop. ìlú Bẹ́sẹ̀kì. Amaleki kí ni wọ́n ṣe sí Ọlọ́run. What did they go? nínú ìwé 1 Samuel yẹn chapter 15 verse 2 yẹn. The book of 1 Samuel chapter 15 verse 2. kí ni Amaleki ṣe sọ́lọ́run. What did they do to God? nígbà tí ọmọ Ísírẹ́lì ń kọjá lọ When Israel were passing by, Amaleki fẹ́ bá Ísírẹ́lì they jà. wanted to fight them. bí ọmọ Ísírẹ́lì tí máa ń rìn ní. This is how they used to àwọn work. ológun ni ó ṣáájú. Warriors will lead them. àwọn ìyàwó wọn tẹ̀lé Their wọn. wives to follow them. àwọn ọmọ wẹ́wẹ́ ni ó wà lẹ́yìn. And children will be behind. Amaleki wá yọ sí Ísírẹ́lì ní bùbá látẹ̀yìn. I will attack them from wọ́n behind. pa gbogbo àwọn ọmọ kéékèèké tí ó bá jẹ́ ògo ọ̀la. They slaughter children that are ẹni supposed to tí be ń glory of bẹ nílé ẹni tí tomorrow. ń pa ọmọ ológo. Whoever that is in a household that is killing the glorious one. lọ́sẹ̀ yìí ni This week, Ọlọ́run máa gbẹ̀san lára may rẹ̀. the Lord avenge on your life. Amen. ẹ wo ọdún tí ó ti sí ẹ wo ọdún tọ́lọ́run fẹ́ gbẹ̀san. yóò ti lùmọ̀ déédé ọ̀nà. kése 400 years kése 300 years kése 400 years. lọ nísinsìnyí tí ó kọlu Amaleki yóò sì gbọ́ gbogbo nǹkan wọn lé àparùn wọ́n sì dá wọn sí ṣùgbọ́n pa àti ọkùnrin àti obìnrin wọn ọmọ kékeré àti ilé tó wà lẹ́nu ọmú. má wulẹ̀ lọ́bẹ̀ tí wọ́n bá ń gbé iṣẹ́ Olúwa sókè tí wọ́n bá ń fà á lẹ̀. If there isn't God's work, ó ní ẹ̀san. there is a vengeance for it. tí wọ́n bá ń kọ́ ilé Olúwa tí wọ́n bá ń bì wó. If the big God's house and you're putting it down, it has vengeance. tí iṣẹ́ Olúwa bá ń lọ wájú tí wọ́n bá ń Whoever is wọ̀ sẹ́yìn. progressing, I want Ó ní you to ẹ̀san. regress. It has bọ́ ọba vengeance. wà nínú ẹgbẹ́ kan tó bá ń kiri You pé are in kó a dàrú ni. unit, I want us to Ó ní scatter. ẹ̀san. It has vengeance. bọ́ ọba wà lágbègbè kan. If you are in a ó neighborhood, jẹ́ pé ẹjẹ́ àdàrú ni. I want to scatter Ó ní it. It ẹ̀san. has vengeance. Solomoni Solomon, ó fi ọdún méje he used 7 years ọkọ̀ ilé Olúwa. to build God's temple. ọdún mélòó ló fi kọ́ tiẹ̀. How many did it take him to build his own? ó fi ọdún mẹ́rìnlá kọ́ tiẹ̀. He used 14 years to build his 1 own Kings house. chapter 7 verse 1. 1 Kings 7 verse 1. ọkọ̀ ilé Olúwa lọ́dún méje. He used 7 years to build God's temple. òun kọ́ tiẹ̀ náà lọ́dún mẹ́rìnlá. And his own was 14 years. torí Ọlọ́run compensate ẹ̀ padà. Because he was compensated by God. ẹ̀pà tó ọba ti ṣe níwájú Ọlọ́run. Whatever you are doing in the presence of God, èèyàn ló lè jí ọ gbé. people might actually Ọlọ́run ló jẹ́ ọgbẹ́. God will surely compensate èèyàn you. ló lè yàn ọ jẹ. People might get Ọlọ́run lè yàn ọ jẹ. God can cheat you. torí ẹ̀san bẹ lọ́dọ̀ Ọlọ́run. Because God is with vengeance. whatever tó bá jẹ́ pọ̀ tú kánà ni. If truly you are a èèyàn ló lè mú stamina, jẹ. you can go scoff it to a o man. ò lè mú jẹ níwájú Ọlọ́run èèyàn ló lè ṣe fún But bẹ́ẹ̀. God, you have no hiding place.
ẹ̀san Vengeance. ẹ̀san. Vengeance. tí ẹ bá wo gbogbo tí à ń dojú kọ lónìí. Things you are facing these days. a fẹ́ gba ẹ̀san fúnra wa à ń dofa ẹ̀san fọlọ́mọ. Once you are praying by yourself, we refuse to tí ẹ answer tí to ẹ God. gbẹgbẹ àjẹnù. That's why some people adìẹ ti dàmí lóògùn lójú òní mo fẹ́ sáré fọ́ lẹ́yìn. ọwọ́ adọ́dún ẹni tí ó fọ́ lẹ́yìn àti kú òun bí ọ̀yà mọ́. when they got there to come out of the place. ọmọ kan lóun fi 250 ṣe oògùn. Someone say he used 250 to láti a ọ̀dọ̀ child Èkìtì báyìí. in Ekiti. driver ni o A driver, trailer driver a trailer driver. 250,000. He used òkò 250,000. kíni ó ní Which one? ọgbọ́n òun gba mọ́tò lọ́wọ́ òun. That for his ó ní kò tí ìdílé tó he dá nígbà tó ń fi dọ́dọ̀ rẹ̀ òun á lọ sóògùn láti bà tiẹ̀ jẹ́. now went out to use the charm to destroy his life. 250,000 250,000 láti bá tọ́gbó oúnjẹ. to destroy his master's wọ́n wá life. gbé oògùn fún. He was given a ó ń charm. gbé oògùn bọ̀. He was bringing it on. wọ́n wá ní kọ́tọ̀ sí kó tó sọ He sí said odò láàárọ̀. he must urinate on it before he throws it wọ́n wá out. gbàgbé kọ́tọ̀. It escaped his mind to pé urinate on oògùn it. sódò. And he threw it there. oògùn sí wọ́ọ̀kì nìyẹn. And did not work. wọ́n fi owó sí ọ lọ́wọ́ ọ̀náwó olówó tó ń halẹ̀. Someone came and ẹ̀san bẹ́ẹ̀. it, and you are bragging at that fellow, there is vengeance. ọ̀sán tí olúwo ò wí pé olúwa ló wí tọrọ fẹ́ gba kankan lọ́wọ́ You èèyàn. are saying what God did not tell you because gbogbo of tí it. èèyàn bá ṣe pátápátá ló ní Whatever ẹ̀san. you do, there is vengeance for it. bó o bá ti rìnrìn àjò ayé bó o bá ti gbàgbé ẹ̀san If you ọjọ́ do that, ẹ̀san you bá are dé taking- agbára rí o lè ká wàhálà tí ó wà. They will catch up with you, you not be able to handle it. ohun tó o ṣe tó o rò pé o mú jẹ That thing you done, I ọjọ́ think tí you went ìwọ mú scot-free. jẹ lọ́ọ́ mọ̀ ọjọ́ tí ẹ̀san bá dé ipá rí o lè gbé wàhálà ẹ̀san. So vengeance will approach you, you will not be able to overcome it. torí ọlọ́run ẹ̀san ni Because God of vengeance. torí ọlọ́run ẹ̀san ni Because of God of vengeance. torí ọlọ́run ẹ̀san ni Because of God of vengeance. ohunkóhun tó ṣe nílé ọlọ́run Whatever you're doing, that's of ohunkóhun tó God. ṣe ládùúgbò Whatever you're doing, ní that's of God. oníwàásù orí kejìlá ẹsẹ̀ kẹtàlá ó ní olúwa yóò mú iṣẹ́ gbogbo wá sí ìdájọ́. They go judge everywhere. wọ́n ta ilẹ̀ onílẹ̀ wọ́n tún alẹ̀ mẹ́ni yẹn pé yóò kú. So the Naples land and they were bragging at him that would die. wọ́n ń kọ́ chọ́ọ̀chì báyìí They were being in the church. pásítọ̀ náà sì ń dọ́gbọ́n kọ́lé. A pastor was building ìjọba his fẹ́ own lo house. búlọ́ọ̀kù 1,000 Why in the name wọ́n á of kọ́ God? 2,000 He says 1,000. wọ́n wá kọ́ 2,000 wọ́n kó 1,000 lọ́bẹ̀ 1,000 will be ọ̀dà taken jẹ́ to ń kó his chọ́ọ̀chì place. wọn kò lè pásítọ̀ náà. sọ àwọn alàgbà kan wá ń bẹ́nu àwọn alàgbà ṣe sì yẹ pé ìjẹsà ni He's an ó dà lè gbà He said no. I ó will ní not going to pásítọ̀ take kọ́lé this. The pastor pásítọ̀ ló prevails. kọ̀ kọ́lé Pastor said ó ní no. pásítọ̀ kọ́lé He said the pastor has beat it down. ó lóun mọ̀ ọ́ débi ilé He said we'll take them wọ́n to wá the fi house. ìpàdé sáago mẹ́rin ìrọ̀lẹ́ They Sunday said they will have a meeting by Àwọn 4 p.m. on sọ̀rọ̀ Sunday. alàgbà ní Man ó said máa tú gbogbo àṣírí lónìí that will reveal his secret wọ́n ní wọ́n today pàdé láago mẹ́rin that they should meet by 4 alàgbà wa p.m. ń jẹ iyán ní aago méjì He àbọ̀ was eating pounded láti yam gbéra at kọ́ wá fún 12:30. mítìn iyán sì fún alàgbà lọ́rùn ó sì kú. He died. yóò dà fún ọ pásítọ̀ ní sẹ́ẹ̀rì báyìí ìbáṣe ṣe Ọ̀pọ̀lé. búburú ó yí jẹ pásítọ̀ yẹn náà kò débi ilé tó fi kú The pastor died. ènìyàn ló lè wùwà búburú sí owó ọba ṣẹṣẹ èèyàn gan tó bá dọ́lọ́ mọ̀ ó lè mú jẹ Whatever you are doing to hurt your fellow member, even the ohun rest tí of it, èèyàn bá ṣe láyé ló ní ẹ̀san whatever you are doing, it has vengeance. gbogbo ìwà tó o bá wù Your passion to cannot. ẹ̀san bẹ lórí ẹ̀ There is vengeance for it. ìwé róòmù orí kẹrin ẹsẹ̀ kínní Romans chapter 4 verse 1. adá abrahamu láre nípa iṣẹ́ rẹ̀ Abraham was justified through his word. iṣẹ́ wo ló ń tàbí dá láre Which one? láti nípa iṣẹ́ ó ní òǹṣogò ṣùgbọ́n bá mi sí Psalm 9:16 Psalm 9 verse 16. ẹ̀san Vengeance. àmọ́ olúwa nípa ìdájọ́ tí ó ń ṣe nípasẹ̀ ọwọ́ èdè búburú ní àfi ìdẹ̀kùn mu orí àwọn ènìyàn búburú la ó dà sí ọ̀run á àpáàdì gbé sí ọ̀run àpáàdì gbogbo orílẹ̀-èdè tí ó gbàgbé torí ẹ̀san bẹ Because of vengeance. gbogbo ẹ̀yin tẹ́ ẹ kó owó orílẹ̀-èdè jẹ You that bears the ẹ̀san bẹ there is vengeance. gbogbo ẹ̀yin tẹ́ ẹ kó owó ìjọ ọlọ́run jẹ You that Ẹ̀san bears bẹ. money, there is vengeance. gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ ìjọ ọlọ́run di bísínẹ́sì
You that turn the house Yes, of God Sunday. to business center, there is vengeance. gbogbo ẹ̀yin tí ẹ dá ìjọ lẹ̀ tán tó jẹ́ pé àlèlẹ̀ kó gbogbo owó tí orí kọ̀ọ̀kan dá láti sisi olúwa tẹ́ ẹ fi yàn. You that you are Yes, using people's Sunday. money to fornicate, there is gbogbo vengeance ẹ̀yin too. tẹ́ ẹ dọ́gbẹ́ gbowó lọ́wọ́ ọmọ ọlọ́run tẹ́ ẹ parọ́ pé sí olúwa tẹ́ ẹ fi tẹ́ ẹ You sí that ara. buy and you collect the money from children of Yes, God, Sunday. there is vengeance. ènìyàn lẹ́ẹ̀lẹ̀yàn jẹ́ You can cheat. ẹ lè yan ọlọ́run jẹ. God can be cheated. ẹ̀yin tí ẹ yan orílẹ̀-èdè jẹ. You that you are cheating the orílẹ̀-èdè country, ní ẹ̀mí. the country has its own spirit. ẹ lè rí ìyàn jẹ gbé. You cannot go scot-free. àwọn ọmọ yín bẹ nínú ẹ̀san. Your children wọ́n are in bẹ nínú vengeance. onírúurú àrùn. They have sins of ẹ death. tí ìjọ ká. You that God has got trapped, ẹ̀san bẹ. there is vengeance. láti san fún olúkúlùkù. Isaiah 34:8 Isaiah 34 verse ọjọ́ 8. ẹ̀ tí olúwa kù sí dẹ́dẹ̀. The day of God's vengeance is approaching. gbogbo tó ṣe pátá ó kù sí dẹ́dẹ̀ mo ń bọ̀ wá. ọmọ rẹ torí pé kò dìde ọwọ́ á dá ọmọ àbúrò rẹ torí pé ó ń dìde ọ̀dàgúnlẹ̀ ọmọ yìí ti bọ́ ọ rí láyé o rò pé o mú jẹ ẹ̀san ń bẹ torí ìwọ náà ò tí ì kú láyé nígbà tí ẹ̀san bá dé àwọn tí ọmọ àgbà tó o ṣiṣẹ́ wọ́n máa pìtì rẹ torí ọlọ́run ẹ̀san Those ò that ní are not ọlọ́run. working, they will pity you because God is God of gbogbo vengeance. ẹ̀yin tẹ́ ẹ ní olúwa wí nígbà tí ò wí. Those that are saying that say the bẹ́ẹ̀ word fi not, orúkọ ọlọ́run sí arúmọjẹ. and you're using God's name to cheat people. ẹ̀san ń bẹ. There is vengeance. gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní àwọn àgùntàn níwájú ọlọ́run. You that chase the way sheep from God's presence. tẹ́ ẹ sọ pé olùṣọ́ àgùntàn ní ṣùgbọ́n tó jẹ́ pé ìkookò nìyí. You call yourself a shepherd, but you are a ẹ̀san ń player. bẹ. There is vengeance. ẹ lè mú jẹ. We cannot go scot-free. ẹ rí bí abájọ dé báyìí. Look at where the church of God is. ibi à ń lọ́jọ́ òye wa mọ́. We don't even know where we're heading to. tí n bẹ́ẹ̀ lè rí ọmọ ìjọ mi ní chọ́ọ̀chì bẹ́ẹ̀ mi lè kí n máa I láyé. still a member of my church in another church. I will not greet him or her ṣé bí again. sí ọ̀run là ń ṣe. After all, we are working for heaven. ẹnìkan ló ń fẹ́ ta chọ́ọ̀chì wọ́n ní tó ń ka orí àwọn orí ó ní ká wá chọ́ọ̀chì pé wọ́n kò rí àwọn orí tó wà nù chọ́ọ̀chì wọ́n Somebody ló was máa ta counting tẹ́rù the tẹ́rù people. tó tó ta orí mọ́. ẹ kàtà odidi ilé ọlọ́run ọyọ nínú owó yẹn ó fi gba ilé fún àlè He used to reign an ó apartment kó for ìyókù his kó fẹ́ fi concubine. bẹ̀tẹ̀ ìjọ mi tó bá lọ dálẹ̀ ó ti padà sóko àwọn bàbá wọn nígbà tí ẹ̀san dé Now ọwọ́ his àwọn father's olóko village ọ̀gán is a family. àìsàn ní fi ń roko níbẹ̀ And he's ìwọ àti president. ọ̀rẹ́ rẹ pa nǹkan pọ̀ You are a president. owó dọ́wọ́ rẹ tán Why you ó say fún ọ̀rẹ́ rẹ You don't give him his own share. olóòmù jẹ He said the principle. òòmù jẹ No, ẹ̀san wà. there is vengeance. ọlọ́run ẹ̀san God of vengeance. ọlọ́run ẹ̀san God of vengeance. ọlọ́run ẹ̀san God of vengeance. Isaiah 34 Isaiah chapter 34 verse 8 verse 8. ọjọ́ ẹ̀san Isaiah 56 Isaiah 68 verse 6 verse 6. olúwa fi san ẹ̀san. ìwé Lúùkù The book of Luke 21 chapter 21. ẹ bá wo 22 Go to verse 22. ẹ̀san. The reign of vengeance. màrúwà kàfà ìwé Róòmù orí kejìlá ẹsẹ̀ kẹsàn-án Romans chapter 12 verse 9. tèmi ní ẹ̀san Man is vengeance. èmi ó gbẹ̀san. Our being. àwa ń gbé gbogbo ayé ọ̀hún àfi ẹ̀rù síbẹ̀ mọ́. We are not living a lie. ẹgbẹ́ pọ̀ ọmọ àbúrò ó lò mú jẹ àbúrò dẹ́ ẹgbẹ́ dúró ó lò mú jẹ Never stop his brother saying ìyàwó ní ọkọ jẹ ó lò mú jẹ Ẹ̀rọ wá ọkọ bẹ̀rẹ̀ ní ìyàwó jẹ ó lò mú jẹ Same thing with the husband. èèyàn ló lè tàn jẹ You can deceive ẹni tí people. ó gbẹ̀san He that ó will wù ọ́ is in ẹ̀san vengeance. ẹ̀san Vengeance. ẹ̀san Vengeance. ẹ̀san Vengeance. ẹ̀san Vengeance. ẹ̀san Vengeance. ẹ̀san. Vengeance. ẹ wo bí ayé dé báyìí Look at where it is. kálukú ń dá kálukú lóró agbàgbé bí ọlọ́run ẹ̀san bẹ̀. We are stinging each other. We forgot about God of vengeance.
ẹ̀san róòmù orí kejìlẹ̀ ẹsẹ̀ 19 nìyẹn Romans chapter 12 verse 19. ẹ̀san Vengeance. ọta ọjà 1000 Is it a good of 1,000? lọ́dọ̀ ọ̀gá rẹ̀ géènì 1000 lọ́gá rẹ̀ rí inú 1000 ìwọ yọ 700 Out of 300 ló 1,000. kólẹ̀ ní géènì fọ́gà torí ọ̀gá finú tán o. You remove 700 and you gave Ẹ̀san as bẹ́ẹ̀. profit. There is vengeance. èèyàn ló lè ṣe bẹ́ẹ̀ sí. You can do that to now and go start free. ọ̀ pamọ́ lọ́dọ̀ ọlọ́run. You have no hiding place to go. ọjọ́ kan ń bọ̀ ìwọ náà ó di ọ̀gá. Hey, master. ètò ṣe Watch it. wọ́n padà sí níwájú ẹ̀. You do it. ìwọ ló dínà mọ́ ọ̀gá rẹ níbi tó ti ń gbáre. You block your master's way where he used to lẹ́sẹ̀ bá àwọn gbé fún wọn. for you to be awarded. ọ̀gá rẹ ní ọlọ́gbọ́ òṣìṣẹ́ ń bì kan wọ́n á dárí kọ́sọ́mà olóòtí jẹun lọ And you ọ̀ said jẹ it's lọ no. gbogbo bá jẹ lọ ọgbà á máa jẹ bọ̀ ẹ̀san bẹ́ẹ̀ ọjọ́ tí ẹ̀san bá dé kò ní yẹ ní pé wọ́n gba kọ́sọ́mà rẹ nìkan wọ́n gba gbogbo tó fàyè kójọ lọ́wọ́ rẹ torí ẹ̀san ó ti bí èrè èrè tí ẹ̀san ó bí ní gbogbo tó làágùn fún. And he's going to take away everything you sweat for. ẹ̀san Vengeance. ẹnìkan pè ní olóòfẹ́ wa dálé sẹ́lẹ̀ Somebody called me that is coming to Nigeria to establish a oníṣẹ́ family. kó wálé olóòkú wálé mo ní ọ̀rọ̀ iléeṣẹ́ dídálẹ̀ I asked you the issue of a company establishment. tó bá ti fẹ́ kó wálé wá dálẹ̀ tó bá ti kó wálé tó bá dálẹ̀ If wàhálà. he wants to come and live in Nigeria, you can come there. But if not, no. nígbà kan Sometimes ago, ẹ dá kristẹni mọ̀ You wọ́n are máa not lọ Christians. chọ́ọ̀chì pé ẹ bá ń wá àwọn ọmọ ọlọ́run tí ó I ṣiṣẹ́ need children of God are ready to work. ta lọmọ ọlọ́run ta fẹ́ fà á lẹ̀ mọ́ báyìí. Who is that child of God that we want to nominate now? tí ọmọ ọlọ́run tí ò lóòótọ́ sí ìrántí ọlọ́run ọ̀gá rẹ̀ gan ni ó lóòótọ́ sára ta. Is it the child that is not faithful to his master that will not be faithful to outsiders? tí ọmọ ọlọ́run tá a wádìí tá a bá nínú ọlọ́run tá a bá gàbàgebè lọ́wọ́. Is it the child that will verify ọ̀run everything sọ in kó God? àwa ń rẹ́rìn. Ọmọ is dying but we are laughing. a kún fún ìwà búburú. We are full of questionable characters. àwọn kan jí owó gbé ní church kan kò jìnnà bí. wọ́n Sounds ta like tó a owó church síra guy. wọn. ọ̀sà wa mú wọn. wọ́n They were kọ́ lọ́pàá corporation. ṣe wọn mọ́lé. wọ́n wá ní ká fi wọ́n lẹ̀ kájẹ́ wọn máa lọ. They should release them. G.O. wà ní London. The G.O. was in G.O. wà London. ní kájẹ́ wọn máa lọ. G.O. said they should release them. pé owó olúwa ni ọmọ ọlọ́run náà. That is God's money. Is a child of God has money. àwọn márùn-ún ni wọ́n. They were 5 in number. àwọn mẹ́ta kú. 3 out of 5 ọ̀kan wà died. lé ọkọ. One ọmọ is married. méjèèjì tó bí lé ọkọ kú kọ padà lọ́mọ. She ọ̀kan lost her fẹ́ẹ́ two lówó children. lómi lára kọ One lọ́kọ̀ going dọ́là. party tomorrow she have no man. mo ti sọ nípa ti olórí ọ̀sà tí máa ra mìíràn fún bàbá ìránṣẹ́ ọlọ́mọ́ọ̀tì tútù. I told you about the head of which I used to buy malt for a pastor. àti méèkì. And I mean, pásítọ̀ ni ẹ máa kẹ́kọ̀ọ́ lára sísá Lẹ́yìn at the point of sísá bíi pé máa ra mọ́ọ̀tì tútù fún She mi used to buy malt ẹ̀yìn for me. ọ̀sà yòókù ẹ̀ kàn fojú kàtà bá ní. others, you pick it. ẹnìkan bá wá láti abroad Somebody came from abroad. ọba kó owó lẹ̀ $2,000. And Ọya, got $2,000 dọ́là inside the kalẹ̀. box. owó yẹn nígbà kówó lẹ̀ When he dropped the money, wọ́n bá ní bàbá rẹ̀ ara kọ́mítì ni kó tó kú ìwọ náà darapọ̀ mọ́ kọ́mítì àwọn tí ó kàwó join the tí ẹ̀ committee. wọ́n láti abroad darapọ̀ wọ́n máa ń ṣe àkáǹtì They owó were now giving a kind yé of báyìí money. làdá lọ́ba ní no He said no. mo da dọ́là alẹ̀ I $2,000 dropped $2,000 wọ́n bá there. wádìí ẹni ó mú They will wọ́n fi verify. gbogbo àwọn ọ̀sà They call wọ́n up ló them. owó Who stole it? bó olówó ṣe nù How did it get wọ́n missing? láwọn ọ̀mọ́ He said, don't know. lẹ́ẹ̀ma ní sista alágbájá Sister bó Lágbájá. olówó ṣe nù Tell us. pásítọ̀ bá ní Pastor said, ẹgbẹ́ bíbélì wa bring out the Bible. ẹgbẹ́ bíbélì sórí ọ̀tà He put it on the ẹni ó mú altar. owó yóò rọ̀wọ́ tó lè láàrin When he was ìlú told he would see something, láti bí n pé bá ní Mr. Mbe said, ẹgbẹ́ ibẹ̀ put it there. bí n bá rọ́wọ́ ẹ̀yin náà rọ̀wọ́ If I see a stranger, you surely see láàrọ̀ him. owó tí mo máa ń jí mú ní Sunday náà mo ti máa ra mọ́ọ̀tì fún yín tẹ́ ẹ̀ Out of náà the money I used to see on Sunday, torí mo I've mọ̀ been pé buying ọjọ́ more pọ̀ for you. lẹ́ẹ̀fẹ̀ẹ́ ṣépè Because you are pé ó lè bá àrán èmi àti yín ni mo fi ń fi mọ́ọ̀tì for you has been mo fi ń yọ nínú making ẹ̀ra mọ́ọ̀tì fún yín I'm buying pé you kájọ máa mú money. mọ́ọ̀tì kájọ kú For pọ̀. us to be drinking them all together and die same day. ẹ wo ọgbọ́n burúkú Look at that devilish wisdom. bàbá bá ló ń dáràn Man said, oh, I'm in trouble. olóòrò pé ẹ dáràn pọ̀ No. àjọ mọ mọ́ọ̀tì mi After all, you've been bá ara mọ́ọ̀tì fún yéèmí ń fowó ṣe bẹ̀ lé I used to buy money Ẹ for you. ṣépè I tẹ́ ẹ bá tó used to bẹ́ẹ̀. curse me if you want to dare me. ọbọ lọ́jọ́ yẹn ó mú jẹ kọ padà mú ọdún jẹ bí ikú. That day she went scot-free, but he died that same year. òun rò pé òun play game pé òun smart ni. She thought she ìyẹn ló was ní smart. fásitì ọlọ́run ló ní finishing. Starting belongs to man, but Ẹ ṣe rí ọkàn yẹn bá. Bow your heart.
olúwa fi àánú gbà mí. Oh Lord, rescue me with mercy. gbogbo ibi tí mo ti ṣe ẹsẹ̀ gbé. Wherever I've taken a wrong step. olúwa fi àánú gbà mí. Oh Lord, rescue me with mercy. olúwa fi àánú gbà mí. Rescue me with mercy. olúwa fi àánú gbà mí. Rescue me with mercy. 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 jésù olúwa wa. Amen. mo gbàdúrà. I pray. bọ́n kó fi àánú gbà wá. Amen. sàmì yẹn jù bẹ́ẹ̀ lọ. ọlọ́run kó fi àánú gbà wá. Amen. gbogbo ibi tá a ti ṣe ẹsẹ̀ gbé. Wherever I take ọlọ́run my fi steps. àánú gbà wá. Amen. bẹ́ẹ̀ ni kò rí. Amen. jésù olúwa wa. Amen. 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 ẹ Jesus. pàtẹ́wọ́ fún ọlọ́run. Put your hands together for the Lord. àwọn tó fẹ́ san ìdá mẹ́wàá wọn kan máa jáde bọ̀. Those that want to pay their tithes should come forward. láàrin ìṣẹ́jú méjì. Within 2 minutes. ẹ máa béèrè tí ẹ fẹ́ lọ́wọ́ ọlọ́run. Make your request from God. ẹ máa béèrè. ẹ ti ṣe bí ọlọ́run ti wí. You've done the will of God. ilẹ̀kùn ìbùkún The kò door sí of níwájú blessing will yìí. be open for you. Amen. mo gbàdúrà fún yín. I pray for you. ilẹ̀kùn ìbùkún Doors of blessing kò sí níwájú will be yìí. open for you. Amen. lórúkọ jésù. In the name of Jesus. ilẹ̀kùn ìbùkún Doors of blessing kò sí níwájú yìí. open. Amen. lórúkọ bàbá In ọmọ the name of the àtẹ̀mẹ́ Father, mímọ́. Son, and Holy Spirit. ilẹ̀kùn The ìbùkún door of blessing kò sí níwájú will yìí. be open for you. Amen. iṣẹ́ yín ayé yín kó rí àánú gbà. Amen. jésù olúwa wa. Amen. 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 Jesus' name. Abraham's blessings are mine. Abraham's blessings are mine. I am blessed in the morning. I am blessed in the evening. Abraham's blessings are mine. Hallelujah. Abraham's blessings are mine. Hallelujah. Abraham's blessings are mine. I am blessed in the morning. I am blessed in the evening. Abraham blessings are mine. Hallelujah. Abraham blessings are mine. Hallelujah. Abraham blessings are mine. I am blessed in the morning. I am blessed in the evening. Because Abraham blessings are mine. ọpẹ́ ọ̀sọ̀ọ̀sẹ̀. The weekly Thanksgiving. ẹ̀yin ọkùnrin bá ti wá báyìí. Women, you come this evening. ẹ máa lọ padà. Go back. kí obìnrin ọ wá báyìí. Women, some people láàrin ìṣẹ́jú méjì péré ni. within 2 minutes. mo sọ tẹ́lẹ̀ I decree. ẹnu ọpẹ́ rẹ kò ní kan. Amen. náà orí ẹ̀yẹ sókè. Resolve. o ò ní sáláìní. Amen. o ò ní sáláìní. Amen. o ò ní sáláìní. Amen. ọ̀sẹ̀ yìí máa pé ọ. Amen. yóò pé ọlọ́run. Amen. parí àánú ọlọ́run. Amen. jésù olúwa wa. Amen. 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 In Jesus' name. Èló ni mo sọ fún ọba òde? Èló ni kò sí mi gbà? Èló ni mo sọ fún ọba òde? Mo rẹ̀ báwo ni owó èló ni mo sọ fún ọba òde? Èló ni kò sí mi gbà? Èló ni mo sọ fún ọba òde? Mo rẹ̀ báwo ni.
jókòó à ń lọ nínú àjọrí òní dìbò àmọ́jẹ́ sẹ́rántí ọmọ yẹn ọmọ tí ọkọ rẹ̀ ló ń pè mí pé mi ò gbé ara ló jọ. pé wọ́n ní wọ́n máa operate ẹ̀ He was told his wife operated. tó wá ní kí ọkọ wọn lọ bó mú pósítà And he told her, 72 hours wá she told her, is tọ́wá ní síbi tí wọ́n ti ṣe operation fún òní ní ẹ̀ tọ́wá tẹ pósítà 72 hours sílẹ̀ tó bímọ sórí ẹ̀ she put it there. àbí tó ní She the one. faith mẹ́sẹ̀gì tí ọmọ ilé yìí gbọ́ láyé yìí Message they've given her. wọ́n sọ ìran débi pé It got to a point. ẹlòmíà ní òun rí i pé òkú ni olódì ẹ̀ Some will say she's already a ghost. wọ́n wá ní there is a covenant in this place I said, Madam, I'm Benibi. ọmọ ẹ̀dá Where is the baby? òun ní bébí rèé Here is a baby. màmá ọmọbìnrin oní pósítà má jí pósítà mọ́ mọ́ o òun ní bébí rèé. Here is a baby too. There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the blood. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́. Bí ó ti wà ní ẹ̀tùtù kọ́ṣe ni ó ń bẹ nísìn bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun àmín. Níwọ̀n bí ó ti wọ God bless you ẹ̀jú kò. Níwọ̀n bí ó ti wọ́n náà lódùmarè nínú rẹ̀ láti dá yín sílẹ̀ ní àlàáfíà tí ó mú ìlérí ìdásílẹ̀ àlàáfíà fún aláboyún ṣẹ sí yín lára. Ó yẹ kí ẹ̀yin àti àwọ̀ fi tọkàntọkàn dúpẹ́. Ẹ máa wí tẹ̀lé mi mo fi Olúwa torí tó gbó mi torí tó àti ẹ̀bẹ̀ mi torí tó ti dé etí rẹ̀ sí mi torí náà ni èmi ó máa ké pè é níwọ̀n ọjọ́ mi. Ìkọ́ ẹ̀kọ́ ikú yí mi ká àtúrásà òkú dì mí mú. Mo rí ìkáàánú ìyọnu àti ìkáàánú. Nígbà náà ni mo ké pe orúkọ Olúwa. Olúwa èmi bẹ̀ ọ́ gba ọkàn mi. Olóore ọ̀fẹ́ ni Olúwa àti olódodo. Nítòótọ́ aláàánú ni Ọlọ́run mi. Olúwa pa àwọn aláìmọ̀kan mọ́. Á rẹ̀ mí sílẹ̀ tán ó sì ràn mí lọ́wọ́. Padà síbi ìsinmi rẹ ìwọ ọkàn mi. Nítorí tí Olúwa ti ṣe lọ́pọ̀lọpọ̀ fún ọ. Torí tí ìwọ ti gbọ́ ọkàn mi lọ́wọ́ ikú ojú mi lọ́wọ́ omijé àti ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣòro. Èmi ò máa rìn níwájú Olúwa ní ilé alààyè. Èmi gbàgbọ́ torí náà ni èmi ṣe ń sọ. Mo rí ìpọ́njú gidigidi. Mo wí ní ìyára mi pé èké ni gbogbo ènìyàn. Kí ni èmi ó san fún Olúwa gbogbo oore rẹ̀ sí mi? Èmi ó mú ìgbàlà. Èmi ó sì máa ké pe orúkọ Olúwa. Èmi ó san ìlérí ìfẹ́ mi fún Olúwa. Nítòótọ́ ní ojú gbogbo àwọn ènìyàn rẹ̀. Iyebíye ni kú àwọn àyànfẹ́ rẹ̀ ní ojú Olúwa. Olúwa nítòótọ́ ìránṣẹ́ rẹ ní èmi. Ìránṣẹ́ rẹ ní èmi ọmọ ìránṣẹ́bìnrin rẹ. Ìwọ ti tú ìdè mi. Èmi ò rú ẹbọ pẹ́ sí ọ. Èmi ó sì máa ké pe orúkọ Olúwa. Èmi ó san ìlérí ìfẹ́ mi fún Olúwa. Nítòótọ́ ní ojú gbogbo àwọn ènìyàn rẹ̀ ní àgbàdo ní àárín rẹ̀ ìwọ Jerusalem ẹ̀yin Olúwa. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́. Bí ó ti wà ní ẹ̀tùtù kọ́ṣe ni ó ń bẹ nísìn bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun àmín. Ẹgbọ́n ìrìn tí a ti ọwọ́ máàkù kan náà wé máàkù orí kẹwàá ẹsẹ̀ kẹtàlá sí ìkẹrìndínlógún. Wọ́n sì gbé àwọn ọmọ ọwọ́ tọ̀ Kristi wá kí ó lè fi ọwọ́ rẹ̀ tọ́ wọn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bá àwọn tí ó gbé àwọn abẹ́sùn wá nígbà tí Jésù rí inú bí gidigidi. Ó sì rò fún wa wípé ẹ jẹ́ kí àwọn ọmọ kékeré kí ó wá sọ́dọ̀ mi. Ẹ má fi dá wọn lẹ́kùn torí irú wọn ní ìjọba Ọlọ́run. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín. Ẹnikẹ́ni tí kò bá gba ìjọba Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọ kékeré kì yóò lè wọ inú rẹ̀ bó ti wù kó rí. Só ti pẹ́ tó gbé ọmọ kẹ́yìn ni abájọ ìyàwó rẹ̀ ó bí ìbejì láìpẹ́ kí ẹ má jẹ́ òbí ìbejì. Ẹ̀yin ọmọdé yìí agbàyìn sínú agbo Kristi lónìí lórúkọ ti bàbá Amen. àti ọmọ Amen. àti ẹ̀mí mímọ́. Amen. Ẹ ó tayọ láyé. Amen. Ibi ò ní bá yín. Amen. Ibi ò ní bá yín. Amen. Ọ̀tá ò ní rí yín mú. Amen. Ẹ ṣe rere. Amen. Ipa ọ̀tá kò ní ká yín. Amen.
nínú ọlọ́run kẹ́ ẹ máa dàgbà. Amen. ọgbọ́n àti òye pípé kọ́lọ́run wo fún fún yín. Amen. ogun ilé bàbá ò ní borí yín. Amen. ti ilé ìyá kò ní borí yín. Amen. tágbègbè ò ní borí yín. Amen. ti ọ̀rẹ́ ò ní borí yín. Amen. ti ilé àná ti ilé ọkọ kò ní borí yín. Amen. taládùúgbò kò ní borí yín. Amen. ti ìjọ ọlọ́run kò ní borí yín. Amen. ẹ tayọ láyé. Amen. ọwọ́ ìsọdí ńlá kó wà lára yín. Amen. bẹ́ẹ̀ ni kó rí. Amen. ó súre ọwọ́ yín di ọwọ́ àgbéyè. Amen. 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 bẹ́ẹ̀ ni kó rí. Amen. Jésù Olúwa wa. Amen. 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 Jesus. gbogbo yẹn dídó mú omi rẹ sókè. Everyone be on your feet with your water. gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ rí mi. Those that want to see me, mo fi ọlọ́mùbẹ̀ ọmọ jẹ ọpẹ́ rárá tá a fi sọ̀rọ̀ torí mo ní prógrámù ní ọ̀sán yìí. I wish you do not have a program. mo sọ tẹ́lẹ̀ I prophesy. bí o ti ń jáde lọ On your way out. ẹ máa rí àánú gbà. ẹ bọ́ bàtà nílẹ̀ ẹ fi ẹsẹ̀ tẹ̀lẹ̀ ẹlẹ̀. mo gbọ́ ohùn Olúwa. Hear the voice of the Lord. Olúwa ní kẹ́ ẹ gbàdúrà o. God says you should pray. jẹ́ kí ààbò rẹ̀ ó dájú lórí mi lọ́sẹ̀ yìí. Let your protection be setting upon me this week. mo fi ìyọ́nú Ọlọ́run bí ọ. I beseech you in the name of God. gba àdúrà yẹn dáadáa. Pray fervently. gbogbo ibi tí ọ̀tá dúró sí. Wherever enemies are, ogun ásídẹ̀ǹtì. any part of accident. Ọlọ́run gbé mi. Oh, Lord, swallow it. jẹ́ kí ààbò rẹ̀ ó dájú. Let your protection lórí be sure ìmọ̀lọ́sẹ̀ yìí. over me this week. àwọn onímọ̀ ìwà tó kí ààbò dájú lórí mi lórí ilé mi lọ́sàn-án ìwà tó ààbò dájú ìwà tó kí ààbò dájú àmọ́ ìwà tó dájú lórí mi lórí ilé mi lórí ọmọ mi lórí ọyà mi dáàbò dájú ìwà tó kí ààbò dájú dáàbò dájú lọ́sàn-án lóṣù lọ́dún dáàbò dájú ìwà tó kí ààbò dájú dáàbò dájú lórí mi lórí ọmọ mi lórí ọyà mi lórí ilé mi dáàbò dájú òun dáàbò dájú dáàbò dájú Jésù Olúwa wa. gbàdúrà yẹn dáadáa. Pray very well. bàbá ẹ má lọ Èkó o. Daddy, don't travel to Lagos. ẹ má lọ Èkó o. Don't. lọ́sẹ̀ yìí This week. bẹ́ẹ̀ ni Yes. ẹ má lọ sí Èkó o. Don't travel to Lagos. ẹ má tìráfù kúrò ní Ìbàdàn yìí. Don't travel Lord, outside Ibadan this week. wálé dà ẹ sọ fún Tell him kó gbàdúrà yẹn dáadáa. you should pray very well. ẹ ná omi yẹn sókè. Raise your water. ẹ tó gbà. Repeat it. ẹ̀mí mímọ́. Holy Spirit. jẹ́ kí ààbò rẹ̀ ó dájú. Let your protection be sure. gbàdúrà yẹn dáadáa. Pray very well. jẹ́ kí ààbò rẹ̀ ó dájú lórí mi. Let your protection be certain upon me. gbogbo májẹ̀mú tó lòdì. Every negative covenant. ibi ọ̀tá dúró sí. Wherever enemies mi ò are. gbọ́dọ̀ rí ẹ̀jẹ̀ mi gbà. I must not suffer blood. mi ò gbọ́dọ̀ rí accident. I must have an accident. ọ̀tá ò gbọ́dọ̀ rí mi mú. What is the second of mi ò blood? gbọ́dọ̀ kọlù yàn. I must not èmi ò gbọ́dọ̀ kọlù mi. ọ̀nìmọ̀ ìwà jẹ́ ká àbúrò dájú lórí mi dábòó dájú lórí mi lórí ilé mi lọ́sàn-án lóṣù lọ́dún yìí dábòó dájú lórí mi ìwà dábòó dájú dábòó dájú dábòó dájú lórí mi lórí ilé mi dábòó dájú dábòó dájú dábòó dájú lábáwò dábòó dájú yẹ ká tó dájú lórí mi lórí ilé mi dábòó dájú lórí ọmọ mi dábòó dájú ní ọwọ́ mi dábòó dájú ìwà jẹ́ ká àbúrò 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 dájú dábòó dájú dábòó dájú dábòó dájú dábòó dájú Jésù Olúwa wa. ẹni òde tí ẹ bá ti plan fún ẹ gbọ́dọ̀ lọ. Any house you did not plan for, don't grace such occasion. sọ mí lẹ́nu. For people not to give you a bad Jẹ́ wọ́n name. Let them call you a bad name. jẹ́ wọn sọ ọ lẹ́nu. ìwọ má lọ lu yín tí ọdún yìí ó fi lọ. For the rest of this year, wọ́n á don't jẹ́ be pé mi ni town. wọ́n tó bá ti di next week máa But lọ. you, by next week, I'll go there. ẹ tún àdúrà gbà ẹ na omi The sókè. prayer, raise your water. mo rẹ́ ẹ̀jẹ̀ Jésù sínú I will omi. send for the blood of Jesus into this water.
ẹ̀jẹ̀ ọlọ́run fún ààbò. The blood of God for protection. ọ̀yá kó wọ inú ẹ̀ lọ. Oh yes. Oh yes. ẹjọ́ ẹ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan. Please repeat it one more time. bàbá yẹn má fi ìjà gba nǹkan lọ́wọ́ ènìyàn. But don't collect anything with fight. ohun tí ẹ̀tọ́ èèyàn tó bọ́ wá ṣùgbọ́n tí ẹni tó bọ́ wá sí lọ́wọ́ lágbára jù yẹn lọ. ẹ wá máa gbàdúrà pé olúwa ohun tí wọ́n ti jẹ mọ́lẹ̀ tó jẹ́ ẹ̀tọ́ mi tọwọ́ bọ̀bẹ̀ kó gba ẹ̀tọ́ mi jáde. ẹ má fi ìjà gba nǹkan lọ́wọ́ èèyàn. ẹ wá lọ gbìyànjú ẹ lọ wá àwọn opó ẹ lọ ta wọn lọ́rẹ ẹ jẹ́ ó tó mẹ́sàn-án ẹ wá kó nǹkan kẹ́ ẹ lọ bùn wọn ẹ wá nǹkan tó jọjú kẹ́ ẹ lọ fún wọn ìrèrè níwájú yín ṣùgbọ́n arúgbó obìnrin òkùnkùn rèé kó kú òkan má máa dá àyàn dùn ní 99% mọ́. ẹ nà sókè. Raise it up. ẹ gbà lẹ́ẹ̀kan sí. gbogbo ibi tí ń bá wọ̀. Where I go? ẹ̀jẹ̀ Jésù bò mí. The blood of Jesus covers me. Ẹ̀jẹ̀ Jésù. ibikíbi tí mo bá wọ̀. ẹ̀jẹ̀ Jésù. ẹ bò mí. ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Gbogbo mi kíbi tí ń bá wọ̀. Ẹ̀jẹ̀ Jésù bò mí o. Bò ọmọ mi o. Bò aya mi o. Bò ilé mi o. Ẹ̀jẹ̀ Jésù. Ó yá bò mí o. Bò ọmọ mi o. Bò aya mi o. Bò ilé mi o. Ibi kíbi tá a bá wọ̀. Lọ́sùn. Lọ́sùn. Lọ́dún. Ẹ̀jẹ̀ Jésù. Bò mí o. Bò ọmọ mi o. Bò aya mi o. Bò ilé mi o. Ẹ̀jẹ̀ Jésù. Ó yá bò wá. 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 Ẹ̀jẹ̀ Jésù. Bò wá o. Ẹ̀jẹ̀ Jésù. Bò wá o. Ẹ̀jẹ̀ Jésù. Bò wá. Ẹ̀jẹ̀ Jésù. Bò wá o. Ẹ̀jẹ̀ Jésù. Olúwa wá. bàbá ìrèrè ìjàre There is height. ẹ yá dẹ̀dẹ̀rẹ̀ báyìí What? Now. ẹ má lọ báyìí ẹ má ní kéde náà ní kẹ́ ẹ sọ pé mo dẹ̀dẹ̀rẹ̀ náà ní ẹ gbé omi yẹn lé orí. Put your water on your head. mo bá ìṣẹ̀dá rẹ sọ̀rọ̀. I talk to your destiny. gbogbo ibi tí ẹ̀tọ́ rẹ wà. Wherever your right is. ẹni wà kéèrí nínú omi. He that located ọ ṣàwálẹ̀ fún ọ. Amen. Madali kavaya maru dali kiru. In the name of Jesus. Àfi bí ayé ọba mu mi mọ́. Unless you cannot drink water. Bí ayé bá sì mu omi. If you still drink water. Mo pé àṣeyọrí rẹ jáde. Successes. Mo pé bí àṣeyọrí rẹ wà. Successes. Ọ̀yá gba àṣeyọrí rẹ. Amen. Mo fẹ́ Jésù. Jesus. Ọ̀sẹ̀ tó wọ̀ yìí. That's where. Ó máa rí àánú gbà. Ọ̀sẹ̀ tó wọ̀ yìí. Ó máa rí àánú gbà. Àṣẹ ìtura balẹ̀ ọ̀rọ̀. Àṣẹ ìtura balẹ̀ ọ̀rọ̀. Iṣẹ́ rẹ dìde. Ayé rẹ dìde. Iṣẹ́ rẹ dìde. Ayé rẹ dìde. Ọ̀sẹ̀ yìí máa pé ọ. Ẹ rí àánú gbà. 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 Bẹ́ẹ̀ ló máa rí. Ògo forúkọ Olúwa. Ẹ mú díẹ̀ nínú omi yẹn. Drink out of the water. Àfi bí ọba sí omi mọ́ láyé níwọ̀n ìgbà tí omi bá ń bẹ láyé ara ò ní ní ọmọ. Amen. Ilẹ̀ gbogbo tẹ́ ẹ bá tẹ̀ bàbá ẹ máa gba àánú níbẹ̀. Amen. Ilẹ̀ gbogbo tẹ́ ẹ bá tẹ̀ ẹ máa gba àánú níbẹ̀. Àánú yóò yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo forúkọ Olúwa. Ẹ tẹ́wọ́ fún orí ọ̀fẹ́. Touch your hand for the grace. Iṣẹ́ ń lọ ní bíbá yìí. Gbogbo Tí Ọlọ́run bá ṣe fún ọ lágbára láti fi ran iṣẹ́ tó ń lọ níbí lọ́wọ́. Whatever God give you the grace, be of help to the project. Do it. Ọlọ́run ló ṣe fún. You are doing it for God. Ọ̀sẹ̀ yìí máa jẹ́ ọ̀sẹ̀ ọjọ́ méje mi níwájú Ọlọ́run. This week will be the week. 7 days with God. Ó lè má fún mi lórí ọ̀fẹ́ I may not have chance láti gbé kọ́ọ̀lù púpọ̀. to pick up many calls. Ó lè má fún mi lórí ọ̀fẹ́ I may not have the grace láti rí èèyàn púpọ̀. to attend to people. So ọ̀sẹ̀ yìí máa jẹ́ ọjọ́ méje This week will be níwájú 7 days. Ọlọ́run. Dìde àtọ́lé náà nù. Be happy to Ẹ̀rọ àwọn ọmọge kéékèèké tí àwọn ọmọge kéékèèké tí wọ́n jókòó yìí nígbà tí wọ́n ga o. Bàtà màmá yóò jókòó mọ́ táwọn ọmọge yìí jókòó. Ẹ wo màmá ẹ wo ọmọge. Èrè ànúgbà. Amen. Èrè ànúgbà. Amen.
orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Baba. Tí ó mọ́ tí ẹ̀mọ́ mímọ́. Kó máa bá yín lọ. Kó ràn yín lọ́wọ́. Kó tì yín lẹ́yìn. Kó gbé orí yín sókè. Láti sìn àti títí láéláé. Amen. In Jesus' ẹ name. gbé ọwọ́ yẹn sókè 21. Raise your hand and shout 21 hallelujah. tá a bá ti ké 21 yẹn When we are through, àwọn tó fẹ́ rí mi máa jókòó. those that want to see me, they will be seated bẹ́ẹ̀ àwọn tó there. fẹ́ gbòòrò lọ ni wọ́n dúró báyìí. Those that want to collect anointing here will be tẹ́ ẹ seated fẹ́ there. kí mi If you want to greet me, ẹ kàn kí mi pé mo ní ń kí yín ni. just say, I just want to say hi. mo ti kí yín tán dàbọ̀. Bye. ẹ̀yin tí ẹ sọ pé mo fẹ́ bùn yín nìkan ni You don't have to give me something. sọ pé mo ní bùn yín nìkan ni ẹ gbà. Just tó bá ti wá stop jẹ́ pé nǹkan tó ń bẹ ó dìde kọ ọ̀rọ̀ àlànú. máa Don't mú talk lọ about your dreams, just take it máa in. mú nǹkan yẹn lọ á máa gbà níjọ́ tí Go with it, I'll call àyè it. bá wà. When there is time. kò ní sí àyè láti There won't be time for rọ àlá to interpret dreams. lórí ẹ̀bùn. As- aleluya mọ́kànlélógún ọyọ́yọ́yọ́yọ́yọ́yọ́.